guys again ní orí Facebook. Ẹ jọ̀ọ́ ẹ bá mi like, ẹ bá mi love. Ẹ káàsán gbogbo ilé. Ẹ káàbọ̀ sí wérò ọjọ́ Jímọ̀, ìfọ̀rọ̀wérọ̀ ọjọ́ Jímọ̀ Friday chat pẹ̀lú MK. Aago 3 ọ̀sán lágogo Nàìjíríà ńlá máa ń pàdé. Ṣùgbọ́n lónìí mo create awareness pé tẹ́ fún mi ní 1 hour extra because mo nílò láti lọ ṣe àwọn nǹkan kan, so ọwọ́ 3 o'clock yẹn mi sí around, so mo ṣe yanjú àwọn nǹkan yẹn ni, so I have to extend by 1 hour more, so I came 1 hour earlier, so 4 ti kọjá báyìí. So this is 4 p.m. 3 p.m. Nigerian time la máa ń pàdé, which is 9 a.m. Pacific, 8 p.m. UK time. So you are being and over the time ta fi máa ń ṣe Friday chat wa, God has always been faithful. Our Friday chat is always made up of mind expression, interactive class, call-in show, advertisements, and so on and so forth. And tá bá ṣe Friday chat wa báyìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n máa ń sọ̀rọ̀, wọ́n máa ń share mind wọn. So if you are just joining us, you are welcome. Every Friday we meet on this particular show. Every Saturday we do Bible study in the morning, and every Sunday we do Yoruba class. A máa ní Yoruba reading. A máa ń ka oríṣiríṣi àwọn ìwé Yorùbá tó ń gbé àṣà àti ìṣe èdè Yorùbá ga, tí sì mú kí a rí àwọn ẹwà èdè Yorùbá, àwọn ewì, àwọn àṣàyàn ọ̀rọ̀, àwọn èdè Yorùbá tí ń kọ́ wa ní ọgbọ́n, tí sì ń pọ́n ọpọlọ ńlá máa ń rí kà nínú ìwé onítàn tá a máa ń kà ní Sunday wọn. Àmọ́jọ́ Jímọ̀ báyìí la máa ń ṣe general show tá a máa ń sọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹjọ́ àwa tá a wà lórí Facebook, mo ti rí nọ́mbà wa bẹ̀mí tí ì rí wa lórí comment section. Mo believe pé bóyá Facebook ti load comment wa. Ẹ jọ̀ọ́ ẹ máa bá mi like and love. Tẹ́ bá ṣe ń like tẹ́ ń love yẹn, network yẹn máa strong. Network yẹn máa strong. I'm live now on Facebook, YouTube and TikTok. Kó tó di pé a máa bá ètò wa lọ, mo fẹ́ rán wa létí iléeṣẹ́ Landness Homes and Properties. Iléeṣẹ́ Landness Homes and Properties fún gbogbo àwọn olóríire tá a bá fẹ́ ra ilẹ̀ ní Èkó, tá a fẹ́ ra ilẹ̀ ní Ìbàdàn àti ní Ògùn State. Different places ó ní ilẹ̀ wà láti iléeṣẹ́ Landness Homes and Properties. A nílẹ̀ ní Ológun Ẹrú Ìbàdàn. Oríṣiríṣi àwọn places tílẹ̀ wà tó wà nìyẹn. A ní Arúlógún Ọjọ́, a ní káàkiri l'Ékòó, ní Ẹ̀pẹ́, even Lagos Highland. Ilẹ̀ wà ńbẹ̀ láti iléeṣẹ́ Landness Homes and Properties náà ní ibẹ̀ láti lè ra ilẹ̀ fọkànbalẹ̀. Oríṣiríṣi àwọn ètò ọlọ́kan òjọ̀kan àti àwọn àǹfààní lóríṣiríṣi òun la lè rí látàrí pé tá bá ra ilẹ̀ ní iléeṣẹ́ Landness Homes and Properties. Àkọ́kọ́ ni pé there is immediate allocation of land. Immediately tá bá ti ra ilẹ̀ wa, tá ti sanwó ni wọ́n fún wa nílẹ̀. Kì í sàn ilẹ̀ tí gbogbo èèyàn ti sanwó jọ bìbà tán máa wo kàlẹ́ndà, tán máa wo kájọ́ ọjọ́ tí wọ́n fún ọ nílẹ̀. Ilẹ̀ iléeṣẹ́ Landness Homes and Properties, tẹ́ bá ti ra ilẹ̀ yín náà ni wọ́n ti fún yín nílẹ̀ yín, wọ́n ti fún ní gbogbo dọ́kúmẹ́ǹtì yín, wọ́n ti ṣe corner piece, gbogbo ẹ̀ ni ó ti wà ti kọ́kọ́ yín sí. Tẹ́ bá dẹ̀ fẹ́ lọ inspect ní gbowó, unlike all other companies tó ń talẹ̀ tó yẹ pé kán tó lọ mú ìwọlẹ̀ ẹ̀ kọ́kọ́ sanwó ná. Kò sí yẹn ní iléeṣẹ́ Landness Homes and Properties. Ọ̀fẹ́ ni inspection, free inspection ni. Tẹ́ dẹ̀ máa wò, tẹ́ máa like ẹ̀, tẹ́ máa ra àwọn ilẹ̀ tó fi ní lọ́kàn balẹ̀ ní tí kìí ṣe ilẹ̀ 419. Iléeṣẹ́ Landness Homes and Properties láti lè rí. Nọ́mbà wọn 090 66 98 98 77. Ẹ káàsán bàbá Wálé Àṣàfà Elijah. Ẹ káàsán Adéníran Adéyẹmí, Faith Àkànbí Bíyẹmí, Táíwò Mujidat, Ọládélé Moses. Gbogbo apátápátá ni mo kí. Àwa tá wà lórí TikTok náà, Àgbà Akin, ẹ káàsán. Mary Fálọlá, Àdàmú Báòchí, Office Mary. Gbogbo ayẹyẹ ni mo kí. Ẹ ṣé ẹ káàsán. Ẹ jọ̀ọ́ ẹ máa bá mi pa tap àwa tá wà lórí TikTok. If we are not gifting, let's keep tapping. Ọláníyì Ọlámídé Ọlásùnkànmí on Facebook. Gbogbo apátápátá ni mo rí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share. Bákan náà iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy. Iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy. Gbogbo àwọn olóríire tá nílò àgbo, tá nílò herbal mixture fún ìtọ́jú ara wa àti fún ìwòsàn àwọn àrùn lóríṣiríṣi. Bẹ́ẹ̀ ni àgbo tí a bá rà láti iléeṣẹ́ Landness Homes and Properties, àgbo tá a lè fọwọ́ ẹ̀sọ̀yà ni, tó dára fún ìlera ara wa. Gbogbo àwọn ọkùnrin míì wà tó ní jẹ̀díjẹ̀dí, tó ní pile, tó ní staphylococcus, candidiasis, oríṣiríṣi àwọn àrùn bálòpọ̀ àbí àwọn àrùn tá a kó láti ilé ìgbọ̀nsẹ̀ tí ó store sínú ara tó ń fa ìdíwọ́ fún ọkùnrin. Bẹ́ẹ̀ náà obìnrin míì ní ẹ̀dà. Àwọn míì wà tí wọ́n máa ń ní àwọn òórùn tí ò dá látara wọn tó jẹ́ pé infection ló fà á. Ẹ jẹ́ ká kàn sí iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy. Ibẹ̀ láti lè ra àgbo tó lè tọ́jú ara
ara wa tó lè mú kí àwọn ìlera ẹlòmíì àwọn infection gan ló di lọ́wọ́ tí òjò ronú yún ní iléeṣẹ́ Landness Homes and Properties 08068220707 iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy òun ni à ń pè. Ẹ káàbọ̀ mo rí pé gbogbo wa ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni mo kí gbogbo wa kú oṣù tuntun òní ní ọjọ́ kìíní oṣù kẹjọ ọdún 2025. Today is August 1st, 2025. We are so happy to see today and we are praying that God Almighty will help us. Ojú wo mọ̀ oṣù tuntun yóò mọ̀ ọdún tuntun. Ẹ káàsán bàbá Adébọ̀wálé Empire Man Tèmítọ́pẹ́ Àjàyí Ẹ̀rámà gbogbo apátápátá ti pa WhatsApp. Award 001, thank you for liking the live. As you are liking it, help me share too. Ẹ bá mi share náà so that àwọn èèyàn lè mọ̀ pé a ti wà lórí ètò. Àwa tá wà lórí YouTube, ẹ jọ̀ọ́ bá mi share link yẹn. Help me to share that link. Ẹ bá mi share link yẹn. Gẹ́gẹ́ bá ti mọ̀ pé lórí ètò wa ní Friday chat wa, àwọn nǹkan tá a sábà máa ń ṣe jù ó ní wípé àwọn àlàyé àbí àwọn pre-recorded videos tá a ti ṣe láàrin ọ̀sẹ̀. So yá báyìí àwọn weekly ṣe mọ̀ pé Friday, Saturday, Sunday ńlá ń ṣe ètò wa. Friday by Friday chat, Saturday a ṣe Bible study, Sunday a ṣe Yorùbá reading. So Monday through Friday yẹn pre-recorded video la sábà máa ń ṣe. Yàtọ̀ fáwọn Monday through Friday míì tó bá yẹ pé ó wà tí program yẹn wà exceptional tàbí tó bá wà compulsory, tó bá jẹ́ nǹkan kò sí nǹkan tí ó compulsory but tó bá jẹ́ nǹkan tó wà urgent a lè ṣe live láàrin ọ̀sẹ̀ tí time bá dẹ̀ wà. But if it is something that can wait, it has to wait till Friday chat. So ìyá Àjíkẹ́ Adé ẹ káàbọ̀ mà. Mo ló tó wákàtí kan after tá máa ń wá ni mo tó wá mo ṣe dé ni because 3 p.m. Nigerian time la máa ń ṣe Friday chat but I came an hour later. Of course mo create awareness yẹn lórí first page mi. So bí mo ń sọ̀rọ̀ mi lọ Friday báyìí àwọn nǹkan tá bá sọ láàrin ọ̀sẹ̀ lórí pre-recorded videos wa tàbí àwọn nǹkan kankan tó bá jẹyọ lórí cyberspace on the street of social media tá lè fi kẹ́kọ̀ọ́ kan láwọn thank you for la máa ń discuss in Friday chat. Gist mi wá bá ń tọ̀jẹ́ pé tẹ́lómi bá DM mi WhatsApp pé àṣàbọ́sẹ̀ kílẹ̀ rí sọ̀rọ̀ ìmọ̀ ní ẹjọ́ di Friday chat. Friday yìí la máa ń ráyè gist, la máa ń ráyè talk, a máa ń ṣe calling show. Ẹlòmíì we disagree, we agree, oníkálùkù á share opinion ẹ̀. So nǹkan tí Friday chat wá fún nìyẹn. So ní last week Friday tá a pàdé lórí Friday chat wa à ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n máa ń report spouse wọn fún èèyàn. Bọ̀dá kan béèrè lórí interactive class yẹn wípé ṣé èèyàn lè máa fẹjọ́ èèyàn spouse èèyàn sùn àwọn èèyàn just to or you go and ask question about yourself whether what you did is right or wrong. Mo dẹ̀ sọ mo ní if you must ask question, hide your identity. You don't need to let that person know pé ìwọ nìkan yẹn ṣẹlẹ̀ sí. Nígbà míì tá bá get too familiar with ourselves, we tend to use our own prejudice or biasness to judge people. Nísìn tí n bá mọ̀ yín tí mo dẹ̀ ti mọ̀ nǹkan tẹ́ ti go through in life bóyá challenge tí ẹ bá sọ̀rọ̀ ara yín fún mi màá fẹ́ fi emotion màá fẹ́ fi dá sí ọ̀rọ̀ yín pé look at what you have endured in this relationship. You don't have to do this. But tó bá yẹ pé bóyá outsider, bóyá somebody who is a counselor that does not know you, that person will be able to talk without biasness. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn. Then tó wá ṣàlàyé pé fún ọkùnrin wọ́n béèrè yìí pé kẹ́ni yẹn bá jẹ́ opposite gender. Wọ́n ní fún ọkùnrin ó lè máa wà dangerous. But fún obìnrin tó bá jí obìnrin tó bá lọ fẹjọ́ spouse yẹn sùn opposite gender, you might just be opening a door for another problem because ìwọ lè má mean harm. Ẹni tó sunkún lọ bá ìwọ tó ojóbìnrin tó sunkún lọ bá àwọn religious leaders yìí wọ́n máa ń ṣe immorality pẹ̀lú and you will do whatever you want to do. You don't have to go and see the person one on one. In a situation where you do like that, kó tó di wípé kíní késùkè ọmọ lọ ti máa wọ rárá. A whole lot of people tó jẹ́ wípé they were not that careful. Àìwà careful yẹn òun ló fà á
tó fi di wípé a lot of things tí wọn ò fọkàn sí ó padà ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé by the time they will be explaining to you you now dey see that it was not intentional. So let's desist from rojọ́ káàkiri when you are the type tó jẹ́ pé you don't know you are used to mọ́ fẹjọ́ sùn mọ́ rojọ́ lágbájá ṣe báyìí tàmọ̀dó ṣe báyìí you tend to expose yourself the more. In fact àwọn nǹkan míì máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé time tá a bá ṣe ń wá empathy tá à ń fẹjọ́ èèyàn sùn yẹn gan àwọn èèyàn máa wò pé for example kéèyàn kan gbá ẹ nísìn bóyá èèyàn kan gbá ẹ tán bá gbáyàn ó máa kọ́kọ́ dùn yàn pé ṣé èèyàn wá gọ̀ ni but during the process of reporting to somebody àwọn tó ń report fún yẹn náà máa wò pé àṣepẹ́ ní nírú iye báyìí lọ́wọ́ ṣépẹ́ ní lẹ́ni tó lè afford this particular amount before you know it ngbà tí wọ́n gan bá fi o lè mọ́ ti get over wàhálà yẹn tí wọ́n tún fi wá mọ́ bá ọ pé ó yá come and give us this amount ìwọ́n dẹ̀ lè má ní lọ́wọ́ but you were the one that exposed yourself. You have let the whole world know that you have the capacity, you have this so and so amount with you that you can spare. So most time when we rojo wa síta jù, it tends to give us more a problem, especially ẹni tó mọ̀ pé you still have interest with that person, you are still interested in staying with the person. So let's try as much as possible to minimize the way we rojo and all of that, especially when you are relating with the opposite gender. Ìwọ tó jóbìnrin tó fẹ́ lọ fẹjọ́ ọkọ ẹ̀sùn ọkùnrin, irrespective of the status or the position of ẹni tó bá lọ fẹjọ́ ọkọ ẹ̀sùn, if care is not taken, the person can take advantage of you. So God will help us. Then láàrin ọ̀sẹ̀ yìí náà a sọ̀rọ̀ nípa Tabitha Fẹ́rànmi, which is akọrin ẹ̀mí tí ó ń kọrin ẹ̀mí tó jẹ́ pé ó sọ̀rọ̀ kan ní ara àwọn nǹkan tá a sọ ní àárín ọ̀sẹ̀ yìí náà nìyẹn. A dẹ̀ rí different reactions of different content creators. Yes, àwọn míì sọ wípé bó ṣe wá sọ síta yẹn ò dáa, àwọn míì sọ wípé bó ṣe pariwo síta yẹn ló dáa, of which side ibẹ̀ yẹn lèmi náà wà. Tó bá tiẹ̀ jẹ́ wípé àṣìṣe ni, mo understand the angle tí oníkálukú fi ń sọ̀rọ̀ and everyone has made a reasonable point. Wọ́n ní if dem use if dem use your toothbrush wash toilet, shey make we pardon dem. Even if you don't want to pardon them, you don't have to expose it out. You can show your displeasure with that, you and that person one-on-one alone. You don't have to expose it. Bóyá ẹ̀dẹ̀ fi pòwe ni, it could be a figurative expression. Ta ló fún mi ní gift yìí? Abraham Ṣóbọ̀wálé, thank you for the gift. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn, so bó ṣe wà nìyẹn. Now, one sorrow, everyone that have talked on the issue of Tabitha has spoken well. Everyone has made a valid point. But Aba sọ wípé mistake ló ṣe by coming on here. Pé àwa náà tá jẹ́ pé àwa là ń lórí afẹ́fẹ́fẹ́ jù gan pé kí n rojú ara wa síta. Of course, it's very, very true. But if our coming out on here is a mistake, it has happened, it has happened. But sin yẹn làwa fẹ́ fi mú gbọ́. See the scenario nǹkan tó ṣẹlẹ̀ yẹn was what we analyze on our pre-recorded videos and we see different reactions. You see this live, Jésù gan fún rẹ̀ ló sọ pé ẹni rere kan ò sí. Tá bá sọ pé lágbájá ìdíwé ìbò náà ṣe sọ̀rọ̀ kò dáa. Ṣé rí, somebody called me láàrin ọ̀sẹ̀ yìí lórí ọ̀rọ̀ Tabitha yìí náà. The person is also a content creator, in fact blogger ńlá lẹ́ni yẹn. Wọ́n wá sọ pé tí ìbá ṣe pé àìmọye ara èèyàn gan kí ni nǹkan tó rí pẹ̀lú irú èèyàn yẹn. Mo ní ẹ má sọ bẹ́ẹ̀. Don't forget that this thing happened 5 years ago. Now 5 years ló lóun fún àtẹniyẹn fi court. That means 5 years plus the age of our child now. Bill Jade the lady, thank you ma. Now tá bá sọ pé time tó fi relate pẹ̀lú ẹniyẹn plus the age of me, that means we are talking about 8 years ago. So we are talking about 8 years minus our age now. At that time, ó lè jẹ́yàn tó jẹ́ pé kò tí ì mọ where God is taking her to. Then deformity tó níyẹn could also be part of what gave low self-esteem. Tí ó fi mọ̀ wò pé anybody tó bá lè have òun ó ń ṣe òun ní favour ni. No, there are a lot of people in this life that they believe that anybody that can have them is doing them a favour. Maybe due to some logistic. Money, you are right, man. Of course. Ó lè jẹ́ pé ìgbà yẹn ó lè mọ́ tí mọ́ kọrin. In fact, kì í ṣe bí interview yẹn nìkan gan ló ti sọ story ọ̀rọ̀ ayé ẹ̀ yẹn. Ministration kan wà tí mo tún gbé sórí page mi tó ti ṣe tipẹ́ tó tún sọ níbẹ̀ pé ìgbà tó ń gboyún pẹ́ni tó ń lóyún fún ó ní òun ò lè fẹ́ni tẹnu ẹ̀ gbọ́
kò ń ṣe bí interview yẹn nìkan gan ti sọ tó fi hàn pé lẹ́yìn interview yẹn ó tún sọ láwọn administration. Now angle tí mo ti wá fẹ́ sọ̀rọ̀ ńgbà tẹ́ni yẹn sọ pé kí ló rí lára arúgá ìyẹn gan, mo ní ẹ mọ̀ sọ bẹ́ẹ̀. Ó lè jẹ́ pé deformity yẹn ló fún ní low self-esteem ńgbà yẹn. Ṣé ẹ mọ̀ téèyàn bá lálébù kan lára, wọ́n ní nobody knows her then, God bless you ma. Téèyàn bá lálébù kan lára, ẹni tí ò bá wá bá ẹ dọ́rẹ̀ẹ́ nítorí àlébù yẹn, that person is sincere. Lay elevator, thank you for the at me. Ẹni yẹn wà sincere. Ẹlòmíì yóò mọ̀ pé òun ò like àlébù ṣùgbọ́n yóò wà pretend, yóò wà mọ́ bọ́ dọ́rẹ̀ẹ́, yóò máa lò omi òjò. Àìmọye kódà reason nígbà lórí ọ̀rọ̀ kéèsì ẹnìkan ṣe ní pé òun léèyàn kan tó ti relate mọ́ òun tó jẹ́ relative far relative tó náà ní ìpèníjà ẹsẹ̀ tó jẹ́ pé right the fact pé kò ẹsẹ̀ rẹ̀ ò tún pé yẹn the man will still be beating her together with the fact pé kò lè dá dìde. So a lot of àwọn èèyàn tó bá ní deformity bẹ́ẹ̀ yẹn wọ́n máa ń ní low self esteem, wọ́n máa ń ríra wọn ní rí second class people pé anybody tó bá lè fẹ́ àwọn ó ń ṣe àwọn favour ni, so they will do everything they can to please that person. Probably that could be the reason why she went for that person that time. Apart from that deformity, Sherry, even ẹni tí kò ní any deformity gan ní àwọn ìrìn àjò kan nínú ìrìn àjò ayé wa tá a bá mọ ibi tọ́lọ́ mú wa lọ ni decision kan wà tá a make tá a lè make gbà yẹn. Nígbà míì tí n bá ronú ránṣẹ́ kan tí mo ṣe ránṣẹ́ private ránṣẹ́ kínní tó jẹ́ pé the owó is very minimal, very very minute and small. You understand? I will be wondering that am I the one that is doing this kind of work? Ìgbà tí mo ṣẹ̀dé láti NYSC ìgbà yẹn aláwí ìgbà yẹn was 1998. Mo sì bọ́ kakílẹ̀ mo parí NYSC mo sì lọ ṣiṣẹ́ 12.5 iṣẹ́ tíṣà tí mo ń ṣe ńgbà yẹn private school 12.5 náà san fún mi. Mo sì ń ṣe kí ni mo fẹ́ ṣe because mentality wa grow láti mọ̀ nípa kátàkárà nǹkan grow wa sí lé elevator ẹ ṣe ń sà ní pé ká lọ school ká gba certificate ká ríṣẹ́ ká sì mọ́ gba salary. That was what we grew up to that was how our mind was trained nta grow up to believe nìyẹn. Ìgbà tí mo tó kúrò níbi iṣẹ́ mo wá rí pé à ń kúrò níbi iṣẹ́ private kan bọ́ sí private kejì bọ́ sí private kẹta yìí mo wò pé ìgbà wo mo fẹ́ ṣe lè dà iṣẹ́ tí mò ń ṣe wọ́n tún máa send owó sí mi láti ilé màá tún kúrò ńbẹ̀ màá tún lọ home lesson màá tún kúrò ńbẹ̀ màá tún lọ ṣe àwọn kọ́mọ rí ọ àdúgbò kí wá là ń bá kiri gan wọ́n tún máa bá ń send owó wọ́n tún máa bá ń send oúnjẹ láì ṣe pé bí mo wà ní school. Mo wá rí pé the best decision tí mo ever take in life was when I resigned from all this menial job and start a business. Ni mo tó wá rí pé à ń gba salary nìkan kọ́ ni way of pé kéèyàn fi lè wà okay in life. Wà okay gan gbà náà torí kó sùn tó parí ti ná times 2 àbí times 3 owó tí mo ní mò ń gbà sì lọ́sàn-án lẹ́yìn lóru oko. Mo wá wò pé àti ìdébí tá ń lọ ṣùgbọ́n àti níbi tá a wà tẹ́lẹ̀. Àwọn job offer kọ̀ọ̀kan tá a gbà ń gbà yẹn a gbà á nítorí pé ní àti ìmọ̀yì orí ọ̀fẹ́ Ọlọ́run àti pé ibi tá a rí mọ́ la mọ̀ mọ́. So a ní láti mọ̀ bẹ́ẹ̀ náà ni other aspect of life a ní láti mọ̀ blame irú èèyàn bá ń pè kí létẹ̀ náà fi lè fẹ́ rú ẹni yẹn. We are talking about 5 years or even more than 5 years ago, meaning that 5 minus our age now 5 minus where 5 years minus where she is now. Tá bá ń sọ̀rọ̀ 10 years ago èmi bí ẹnìkan kò ń ṣe bí tí mo wà ní 10 years ago lélẹ́yìí. Yes, as at 10 years ago I was still having first degree because I graduated 2015 ni mo sìn jọba. So ṣé nǹkan tí bí tí mo wá wà gbà yẹn mo wà mọ́ sìn but ibi abárímọ náà la mọ̀ mọ́ ẹni tí ó dọ̀la tí yóò búmù tó gore ó búyọ ó sì máa ṣiṣẹ́ ẹni tí bá ń ṣe lónìí náà ni kò ní mọ̀ ọjọ́ kan náà lògó máa wá yàn rí. So nígbà míì ìyà tí life bá kọ sí wa àbí condition tá a bá wà ìmọ̀ determine choice wa. Àmì wà tó ṣe pé choice tí wọ́n make gan kọ́ ló wù wọ́n but because of pé that was what was available to them at that time. So whether coming out to come and say that mo wá ń sọ mo ní ṣe rí àwọn tó ń dá ọmọ bẹ̀lẹ́bí nígbà tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ tọ́rọ̀ bá ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ sí èèyàn ọkàn rẹ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ pòrúurú náà kò kọ́kọ́ ní ìmọ̀ tí ọ̀kọ́ ṣe náà látàrí pé
condition tó wà ńgbà náà imagine kéèyàn ò rí báǹkọ̀ wá lóyún fún yàn kẹ́ni wá ní òun ò gbóyún kò tó wá sọ reason méjì tí ò fi gbóyún ju pé òun ò lè fẹ́ tẹnu ẹ̀ wọ́ God forgive me ọmọbìnrin yóò fẹ́ lè lọ parẹ́ I'm telling you yóò fẹ́ lè lọ ṣe rẹ̀ léṣe ní àkókò yẹn kì í ṣe pé bóyá mo ń fi empathy àbí sympathy ìkún ọ̀rọ̀ tí mò ń sọ ní real life bó ṣe máa ń rí ni. So she coming out to come and talk might be a mistake torí I understand di pé social media yìí is very very fragile sensitive issue jọ mi wọ́n lè fi kíní bu and all of that but the thing is that the deed has been done and don't let us because of that castigate her again. It's as good as we are adding salt to her injury. Nǹkan tí ọmọkùnrin yẹn sọ sí kódà alesi tó náà fọ pé òun block àwọn kan off òun ṣe kíní kan àwọn kan ṣe rí when you are not wearing somebody's shoes you cannot judge them because you are not in their shoe. So bó ti jẹ́nu nígbà míì condition tí life bá fi àwọn èèyàn sí level bí téèyàn ó dé ní spiritual growth tí life èèyàn téèyàn ó fi sọ pé kànáà kéèyàn ó take decision yìí èèyàn ó sì dúró ẹlòmíì wà tí ó ní support system irú àwa báyìí àwa ní support system ara àwọn èèyàn tí wọ́n bá wa sọ̀rọ̀ bí wọn ò tiẹ̀ kó wọnú Ghana must go kí ó rù fún wa pé gbà owó rẹ̀ mọ́ náà lọ but a rí àwọn èèyàn tí wọ́n fún àwa mọ́ra tí wọ́n fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa tá à ń wò tọ́jú inú wa ń dùn tán bá wa wí tán correct wa tán support wa ní gbogbo ìgbà tá à ń grow yẹn so a rí ìrànlọ́wọ́ tó yẹ ká rí láwọn ìgbà yẹn so kò jẹ́ kéèyàn ta sí àgẹ̀rẹ̀ ìbẹ̀rù yẹn ẹlẹ́mìí èèyàn pé I must not take this decision kí ni màá sọ nílé fáwọn èèyàn mi kí ni family mi kí ni sọ fún ọkọ ọ̀bù wa nígbà náà bẹ́ẹ̀ ẹlòmíì kò rí àwọn sọ̀pọ́ọ̀tì so nígbà tí àánú Ọlọ́run dé bàbá Adédayọ̀ on YouTube ẹ ṣe ń sà nígbà tí àánú Ọlọ́run dé a lè correct àwọn ìgbésẹ̀ tá a ti gbé sẹ́yìn. So whichever damage that we have to pay for the past decisions we have taken, then we take it. Ekiti babe, ẹ kújọ́ mẹ́ta. Ntọ́ ṣẹlẹ̀ nu. Kì í ṣe pé bóyá èmi sọ pé bó ti wà lọ́dà. Tí a bá yìí ní ìsìn bet. Àkókò tí nǹkan yẹn kan yẹn, tẹ́ni yẹn tó ń threaten pọ́tà rẹ̀ yóò yè ni, yóò ṣe kinní kan ni and co limited. Èmi ò rò pé bóyá kinní pé ó yẹ kó rí bẹ́ẹ̀. Understand tí fitan ti fẹ́ ra wọn rí, oríṣiríṣi ọ̀rọ̀ àlùfàǹṣá ni wọ́n ti sọ síra wọn rí, kò sẹ́ni tí ò ní tiẹ̀. So bó ṣe jẹ́nu then àríkọ́gbọ́n lèmi rí bó yẹ kó jẹ́ fáwọn ọkùnrin àwọn tí wọ́n fobìnrin lóyún tí wọ́n sá lọ mo post update kan láàrin ọ̀sẹ̀ náà ni mo ní ẹni tó bá ti fún ọ lóyún kó lọ rèé yọ lówó kó lọ rèé yọyún èmi ò fi nǹkan yẹ kírú ẹni yẹn tó padà wá lẹ́yìn ọdún 5 mẹ́wàá kó wá claim ọmọ ó yẹ kó lọ sínú sọ́kàwé àbínú pit toilet kó rè wá ọmọ rẹ̀ ń bẹ̀ ni torí ibi tó abort ẹ̀ sí nìyẹn ìgbà tí Don Davis after 15 years tí bàbá ẹ̀ padà wá ìyá rẹ̀ mú receipt owó tí bàbá ẹ̀ san fún abortion ní 15 years ago the woman showed that receipt on her live stream but this was the receipt you paid for abortion tí wà tẹ̀gbọ́n ẹ̀ mú àwọn lọ sí ọ̀dọ̀ doctor yẹn ní òórùn ti ràn pé wọn ò lè ṣerú nǹkan báwọn nínú òórùn tó bá dà ọ̀la kó tó di pé sun máa rise kó ń wá lòun fi sá lọ tóun ò lọ bẹ̀ mọ́ if not the father had already paid for abortion for Don Davis. Now the mother announced it on her live stream pé òun ti ra property tó worth this one so owó ní orúkọ ọmọ yẹn ìyẹn ni bàbá ẹ̀ gbọ́ tó lọ wú jáde from the pit láti 15 years. Ẹ dákun so possible unfortunately somebody has adopted that child at the age of 6 months old. Ẹnìkan ti adopt nígbà tí ọmọ yẹn wà ní ọmọ oṣù 6 lẹ́nìkan ti adopt ẹ̀ legally. So irú yẹn ò kílẹ̀ kò lọ́mọ kankan lọ́dọ̀ ẹni tí ó lọ́dọ̀ ìyá rẹ̀. He was adopted at the age of 6 months old. Pé òun gan ẹni tó adopt ọmọ òun tóun bá lóun ò fẹ́ nìyẹn mọ́ lẹ́ni òun ò ní right lórí Don Davis because he was properly adopted. So the father cannot proceed to the court. Which court are you going? Wọ́n tún máa charge ẹ fún negligence and abandonment nítorí wọ́n sọ pé bolo wà tẹ́lẹ̀ omi adopt ọmọ ẹ̀. So àwọn ọkùnrin ló yẹ ká mọ̀ ẹni tó bá ti mọ̀ pé orí ẹ̀ tóbi etí ẹ̀ fẹ̀ ẹnu ẹ̀ gbọ́ ọ̀ lè fẹ́ kò yẹ kó lè bá sùn náà ẹni tó bá lè fẹ́ kò yẹ kó lè bá sùn ẹni tí ò dẹ̀ ní deformity tó kàn feel pé ẹni mi lè fẹ́ by virtue of any reason ẹni tó bá lè fẹ́ mọ̀ wulẹ̀ lọ bá sùn. A mọ̀ sọ pé àwọn obìnrin pé kí lẹ́tọ̀ náà fi bẹ́ẹ̀ ní sùn ṣé ẹ mọ̀ tó sọ fún un ni
yóò lóun fẹ́ náà ni ṣó lè sọ fún pé tó bá lóyún omi ní fẹ́ omi ní gbọmọ o kẹ́niyàn tún wá gbà yóò mọ ní má wọ́rì ẹnu ẹ ò wọ́ ẹnu ẹ ló straight jù láyé yóò mọ deceive ẹ náà ni. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn èmi ò fẹ́ ká crucify ẹ̀ torí mo ráwọn èèyàn tí wọ́n bínú pé ó ṣe lè pariwo kílò náà wá dọ́dọ̀ orú ọkùnrin yẹn mo ní ẹ mọ́ sọ bẹ́ẹ̀ kì í ṣòní if she was to make her decision today kò ní kó ọkùnrin yẹn kí lọ́nà but this thing happened more than 5 years ago you never knew the conditions then bẹ́ẹ̀nu ẹ̀ ṣe rí yẹn náà tó lè fún ní low self esteem pé anybody tó bá tiẹ̀ show interest òun ti ẹ̀ gbà tó bá mọ̀ pọ́gọ́ máa wá òun rí kò ní wá nǹkan tí ó stain ẹ̀ torí mo gbọ́ tí ìyá kan sọ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ògo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní má jẹ́ kí anybody stain garment ẹ̀ kíní kan either counterfeit or genuine this decision were the decision she has taken in her past kò sí bó ṣe fẹ́ erase ẹ̀ then tá a bá tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn à ń fún àwọn ọkùnrin lágbára láti máa deny àwọn obìnrin nígbà tí wọ́n bá fún wọn lóyún tán it's as if pé àwọn embody àwọn ọkùnrin láti máa continue ìwà burúkú a mọ̀ pé kì í ṣe pé wọ́n fọ́ọ̀sì ara wọn bẹ̀yìn kankan ni ó sọ fún un tóun náà fi gbà ìgbà tó yún ṣẹlẹ̀ tán ẹni tí bí vanish kò yẹ kó rí bẹ́ẹ̀ ìyẹn ló lead wá sí ọ̀rọ̀ tí torí nígbà tí mo ṣe fídíò jáde pé nǹkan tẹ́ni yẹn sí ló fà tó náà fi sọ̀rọ̀ jáde bẹ́ẹ̀ yẹn àwọn èèyàn sọ ní comment section pé kí ló tẹ̀mí ò address premarital affairs of course nothing can be good about premarital sex nothing can be good about it it is either kó mẹ́sì ayé ẹ tàbí kó fẹ́ rẹ̀ rí ọ lára tàbí kó yún ṣẹlẹ̀ kán mọ́ fi ọmọ ifá àtọkùnrin àtobìnrin ó lè fa a whole lot of things àwọn míì wà bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé they did it kò dẹ̀ hun wọ́n nǹkan kan ò ṣẹlẹ̀ wọ́n padà ríra wọn fẹ́ no wàhálà bẹ́ẹ̀ àwọn míì wà tó jẹ́ pé wọn ò ríra wọn fẹ́ tọkùnrin padà ẹ̀bẹ̀ ẹ̀sùn tí ò fẹ́ is a shame on you ìwọ lójú tì níyì obìnrin torí ọkùnrin yóò gbọ́ra jìgì yóò mọ lọ́n ti ẹni no ó ní another video tí mo drop wípé ní ọkùnrin tí ò bá tí ìfẹ́ mọ́ lọ bá gbé àwọn obìnrin míì wà báwọn ṣe rí àwọn obìnrin we are emotional being tá a bá ti rí ẹni tó ń professor love fún wa báyìí ẹlòmíì yọkàn mọ́ take rash decision tí ọ̀yọ́ take ni ilé ẹsẹ̀ ràn ọmọ teenager young adult wọ́n ti dirú wọ́n ti lè mọ́ gbélé ọkùnrin wọ́n ti mọ̀ dáná bọ́ ṣe ń dédé náà mọ̀ ṣe ṣíṣe náà mọ̀ bọ́ bíbọ̀ somebody tí ò tí ì fẹ́ kò sanwó orí ẹ kò lọ tọrọ rẹ tó bá dọ̀la tí ò bá fi ọmọ ibo kí ló fẹ́ ṣe wàá kàn máa pariwo lórí irọ́ ni àwọn tó máa bú ẹ they will add salt to your injury kò wọ́ ọ̀tí ẹ̀ tó o bá wà nílé ọkùnrin nísìn tí ò tí ì fẹ́ mọ́ lọ lé yín ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì wà báwọn tó ṣe pé ìbáwí kékeré náà kàn bọ́n wí jọ ṣé àwọn òbí rẹ tán bí ọ ṣé wọn dáa ni tán bá tiẹ̀ wá dáa ṣé boyfriend tí ò jóun ló bí ẹ ṣé òun ló wá dáa ìyẹn ìyàwó tán fẹ́ níṣu lọ́kà gan o tí ìmọ̀ tó tọkùnrin ó fi ọ́ pa ni débi ìwọ tán fi ọ níṣu lọ́kà tọkàn dírù tó sì lọ déédéé sọ̀rọ̀ ẹ̀ dìyàwó ó ti fún ọkùnrin yẹn ní impression pé àwọn family ẹ wà important kọ́ tó bá jẹ́ kó mọ̀ pé àwọn ẹbí ẹ ṣe pàtàkì o ò lè kẹ́rù lọ léèyàn kọ́ rè mọ́ gbé bẹ́ẹ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ síyàn kan àtúngbùdọ̀ mọ́ kásọ lákàsẹ́yìn she knows where she knows where she made mistake and I know that if it was today if she had known all of this she would not make the decision she made 5 years ago yeah. So it's no more about her the deed has been done but the next thing is how do we learn from it how will àwọn ọkùnrin náà how will they learn from this a lè mọ sọ pé bóyá torí èèyàn kan bímọ síbì kan kán máa treat ẹ anyhow kán máa fún ní emotional torture torí ẹni tó lè sọ yẹn síyàn ó ń torture emotion ẹ ní ó fẹ́ sọ di wèrè ni so ẹ lè sọ pé nítorí ó ti bímọ síbẹ̀ so anything tó bá ṣe sí ó yẹ kó gbà á ní nítorí ọmọ yẹn ara ìyànjẹ ara cheating tá ń sọ pé ó ti pọ̀ fún female gender in this part of the world nìyẹn ẹni tó bímọ tó ní fún tó ní kán lọ yọyún sọnù tó wá ń claim ọmọ ní ìsìn are you saying the man has done the right thing bí ìgbà téèyàn bá magnify ìwà burúkú nìyẹn téèyàn glorify ẹ téèyàn ń praise ìwà burúkú ntí ọ̀dà ni èèyàn lè sọ pé torí pé fáàmọ̀ pé ibi tó ọmọ bá ti wà ó ti di everlasting relationship nevertheless ẹni tá a bá ní fẹ́ ẹ jẹ́ àjọ̀dá rẹ̀ lálàáfíà ẹ má wulẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ àlùfàǹṣà sí ṣé bẹ́ẹ̀ ni tẹ́nu ẹ̀ wọ́ la rí àti ìmọ̀ tí ó ṣe wọ́ lọ́la
jọ ṣé wọ ọmọ in the next 5 minutes you know what will happen to you ọlọ́run mọ̀jà burú ó ṣíá ẹ mọ̀ take advantage obìnrin ẹ mọ̀ bá wọn sùn ẹ wá bá wọn sùn tán ẹ̀gbà ẹlẹ́tọ̀ ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ rálẹ̀ bú ara wọn kò yẹ kó mọ̀ rí bẹ́ẹ̀ so ọkùnrin tí tó ìbájọ gbé tẹ́ ẹ̀ bá fẹ́ra yín ká tó lè pè yàn yàwó nǹkan méjì àbí nǹkan ẹyọ kan yóò kọ́kọ́ ṣẹlẹ̀ number 1 ìsídà kí wọ́n dáná fún ọ ẹlòmíín wà tó ṣe pé àná ni wọ́n dá fún iná pè ní traditional wedding traditional marriage rather or customary marriage ó wà acceptable lábẹ́ òfin Nàìjíríà tàbí statutory ní kóòtù àmì ìwà àbá tó ṣe pé kóòtù ni wọ́n kọ́ gbéra wọn lọ tí wọ́n sì ti ṣe pinní tí wọ́n sì ti ń jọ ń gbé nígbà ó sì yà ní wọ́n padà rè ṣe ẹ̀dẹ̀ ẹ̀sẹ̀ máa ná bẹ̀mí prefer dowry to all other ones because dowry yẹn in ló fẹ́ wá much scriptural pé bóyá kínní so at least a man must either pay your dowry tọrọ rẹ from your people and they give you to him kó o tó mọ̀ pé ọ̀nbọ́kùnrin gbé ọ̀fọ̀kànbalẹ̀ dà bẹ́ẹ̀ ìyàwó ni ọ́ ìwọ̀n ọ̀túnmọ̀ sí pé ò ní hùwà burúkú sí ọ bet kì í ṣe wípé ó ń lò lọ́fẹ̀ẹ́ ó ti tọrọ rẹ ẹ báyìí ní ìsìn tó bá sì ṣe pé ìyún nǹkan lẹ́sẹ̀ statutory lẹ lọ rẹ ìtọwọ́bọ̀wé you must do one out of the two bẹ́ẹ̀ tí ọ̀rẹ́ tọrọ rẹ kò kó su wálé yín kò mú ọ̀rẹ́ inú registry kí lẹ wá jọ gbé sí ìwọ ò kì í ṣèyàwó má jẹ́ kẹ́nibọ́dì brainwash yẹ you are not a wife ọ̀pọ̀lọpọ̀ ọmọ young adult ọmọ 20, 21, 22 years ẹlòmíì ilé boyfriend ní ń gbé yóò wá wọ jàlámíà boyfriend yóò wọ bàtà rẹ̀ yóò wá street yóò wá ara ta àtàlùbọ̀sà ń bẹ̀ ń débẹ̀ parent ẹ̀ ò mọ ibi tó wà o àwọn èèyàn ní àyà àwọn èèyàn kí gan ọlọ́run dáríjì mi tó bá hàn lè mọ̀ sí bẹ́ẹ̀ ńkọ́ ìwọ boyfriend náà tóbìnrin wá ń ká tí o tí nǹkan bá ṣe nínú ilé rẹ táwọn òbí rí o sì mọ̀ o ò lọ fira rẹ hàn wọ́n ní proper introduction not free wife mi understand ní tẹ́ ẹ̀kọ́ yẹn Prince Adesoye ìyá àjíkẹ́ rẹ́rìn ó lọ́nu of course tí nǹkan bá ṣe mọ́nú ilé yẹn ńkọ́ àwọn èèyàn wọn mọ òfin ọmọ pé èèyàn gbọ́dọ̀ ṣe pé kíní sínú ilé rẹ kò gbọ́dọ̀ gan sínú ilé rẹ ọsọ ìdí ọpẹ́ rẹ ọ máa san fún ìjọba àfi tó bá jọkọ ẹ àbí yàwó ẹ tẹfidẹǹsì sì wà bí ò sí written evidence there must be picture or video evidence pé lẹ́yìn ọjọ́ báyìí oṣù báyìí ó rẹ tọrọ rẹ̀ ó gbéré ẹ wá sọ́dọ̀ àwọn ẹbí ẹ wá fi rẹ hàn kódà hàn náà lù kan wà bá ń tàn náà ní tọkọ ìyàwó ọba ìlòwó lọ wọ́n ní yóò rebẹ̀ yóò ra abọ́ yóò bì yóò ra àwọn nǹkan kéékèèké lọ pẹ̀lú èèyàn mélòó kan yóò lọ ọbẹ̀ yóò lọ sọ pé ọmọ yìí o òun fẹ́ o kán fóun ní ìsìn ọ̀dọ̀ òun ló wá àwọn ọmọ tọ́jú rẹ̀ pé òun sì wà á dáná fún un létà wọ́n náà lù kan wà báwọn tí wọn ò nìkan máa lọ tán sì lè lọ́mọ bímọ fúnra wọn ọ̀dọ̀ ti ya ọ̀ọ́sàn dáórì náà ó sì kó oṣù wa ná ọ̀ọ́dọ̀ balẹ̀ bẹ̀rẹ̀ náà ìlú kan wà tó ṣe pé kọ́dà bí wọn èlò owó oṣù gan wọn ló gbúdọ̀ wá ọ̀fíṣíálì pé wọn ó yọ̀ǹda ẹ̀ fún ọbẹ̀ ọ̀sẹ̀ yún àwọn fámìlì rí ọmọ pé náà ilé tí oṣù rẹ̀ kò ní pé ọ̀ní gbọ́mọgbọ́mọ àbí kidnapper ò kidnap rẹ̀ ọ̀tọ̀rọ̀ rẹ̀ ni ọ̀fẹ́ ni ọ̀tọ̀nú ṣùgbọ́n tí ń ṣe pé kínní tó bá ìganmọ́ nínú ilé rẹ̀ níwọ̀ ọkùnrin ìgbà náà lọ́mọ pé ìjọba òfin wà o so ẹ dákun torí Ọlọ́run gbogbo obìnrin tí bá ń sùn tí tẹ́ẹ̀ tí ìfẹ́ ẹ sọ fún kọ́mọ relé wọn yèyé ẹ káàbọ̀ mà ẹ sọ fún kọ́mọ relé wọn ìwọ náà tó ń tún lé boyfriend máa lọ lé yín tó bá bá ọ wí gbogbo ẹni tó bá ti kọ ìbáwí ilé àbùkù òde ní ọgbà tó bá bá yàn wí nínú ilé tó bá mọ̀ pé ọ̀fẹ́ dúró ti ìbáwí yẹn ntọ́kùn lọ kàn níta wọ́n kọ́ padà láti ta wá ní ilé padà ni náà mọ young adult yẹn teenager ń gbọ́ lè tẹríba fún ìbáwí òbí ṣé boyfriend yẹn wá ní solution so kì í ṣe pé bóyá the fact pé mo sọ pé nǹkan tí ọkùnrin yẹn ṣe sọ́gbìn yìí kò dáa ìyẹn ò túmọ̀ sí pé gbígbèyàn bá legalize premarital affairs kì í ṣe pé ìmọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ bálá ìyẹn ni because èèyàn kì í tọ́jú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà á àwọn àṣìṣe míì wà
téèyàn ṣe táwọn èèyàn ṣe táwọn gan ti kẹ́kọ̀ọ́ ń bẹ̀ à nílò àtúnwí asán. That was the reason why tí mo fi ṣe another content yẹn pé of course nothing can be good about premarital affairs. Kódà premarital affairs tẹ́lòmíì ní òjò lè jòkó sílé ọkọ mọ́. Imagine tó ti dóko 10 inches 7 inches 8 inches lóko tọ́ńdó nígbà kékeré. Unfortunately ẹni tó dóko tó lóko ńlá yẹn ò wá padà fẹ́. Nígbà tó wá fẹ́ marry Ọlọ́run wá yan ọkùnrin gidi fún ọ but ìwọ̀nba rọra ni gbólá tọ́lọ́run fún. Gbólá yẹn ò lè ká ẹ lára kò lè ká ẹ nídìí mọ́ because why o ti gun gire kọjá ewé. Unfortunately àwọn tó máa tó lóko ńlá tó ń bá sùn sí wọ́n lè fẹ́ because àwọn tó máa bá sùn máa pọ̀ wọ́n lè concentrate. So at times when you wait on the Lord, it pays more. It pays you more because nígbà tó bá ṣe kan rí ntọ́pọ̀ ẹ bá ṣe fún ọ náà ní ọ̀dà lójú ẹ wọ́n ní wọ́n ti try different size and style of course. Bọ́ọ̀ tán ti wá gbẹ́sìn sí ọ lára ń sìn tó ti jìn gan. Báwo ni ẹni tí ọ̀pá tiẹ̀ ògùn tó àwọn tó lọ gbẹ́ bọ́ọ̀ yẹn báwo ló ṣe fẹ́ reach ibi tó fi òpó yẹ kó reach? Wàhálà bá so. Ìgbà yẹn wọ́n wá máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ sọ́dọ̀ X. Many cases of adultery can be traced to X. Tẹ́ bá ń wo program Àgídìgbò ẹ mọ̀ pé àwọn X wọ́n ń túlé. Ọmọ kan báyìí tó sunkún wá ń gbà kan Ọlọ́run ni ò tí ìjà mọ́ ṣépè fọ́kọ rẹ̀ tó ní ọkọ òun ti fòun lẹ̀ ó ti lọ bàbá ọkọ òun ò bọ́n dá sí igbá kan àwo kan. At the end of the day ìgbà tí bàbá ọkọ wá sí Àgídìgbò ṣé bá sọ pé X ẹ̀ kan ti ń jẹ́ ọlá kan bí nǹkan wọ́n ní ló dàrí ohun àtọkọ ẹ̀rù wọ́n ní fún bí ọdún kan ni ò fi gbà fọ́kọ ló bá ní rárá oṣù mẹ́fà ní o ẹ dákun àtọṣù mẹ́fà àtọdún kan èwo lọ́dà ń bẹ̀ láti pé kéèyàn ọmọ gbà fọ́kọ tó fẹ́ yàn ẹ sì jọ ń gbénú ilé fóṣù mẹ́fà. Ìgbà tó sì wá rọjọ́ l'Àgídìgbò kò sọ pé X òun ló fàjà ó kàn lọ́kọ òun fòun lẹ̀ gbà kan àwo kan tí gbogbo wa ṣe ń wò pé irú wà burúkú wo wá lọ́kọ ìlú kó tó di pé àwa mọ̀ pé X ní ẹni pé ó díjà lẹ̀. Wọ́n ní what is bọ́ọ̀ ó ní ṣe mọ̀ wípé mi fẹ́ go into sex therapy proper because that's not what today's teaching is all about. Tẹ́ bá ti ń fọwọ́ kan obìnrin ṣe ara àwọn obìnrin tán máa ń ga inú ara wọn ojú ara wọn máa ń jìn ni àwọn tán bá kúrú ara wọn máa ń sọ̀kalẹ̀ and the more tẹ́ bá ṣe ń touch obìnrin ó máa ara ẹ̀ máa jìn sí. That is what study says. Tó bá ti ẹni tó bá ti wà sexually active tó bá ti ń súnmọ́kùnrin the depth of her inside ó máa jìn sí. So ẹni tó ń dóko 8 inches 7 inches 8 inches the length of the oko ló máa determine bára ẹ ṣe máa jìn sí. Now eventually bóyá ni wọ́n wá padà fẹ́ ó wá lọ fẹ́yàn míì tó kò tiẹ̀ ojú bóyá 4 inches lọ àbí 5. The depth tó ti wà inside yẹ kò sí bẹ́ẹ̀ ni eléyìí ṣe fẹ́ meet up. I understand the fact pé ara máa ń close padà. That's the reason why tẹ́ pé ẹni tó bá bímọ ara ẹ̀ máa close padà. But ọmọ bíbí is once in a while. Kò sì sí borí ọmọ ṣe tó orí okó lè torí ọmọ. So ẹ̀kọ̀ọ̀kan sì ni ẹ bá bímọ lọ́dún yìí ó tó lè dẹ̀yìn ọdún 2 mẹ́ta kó tó bímọ. But nígbà tí èèyàn bá ti wà too exposed sí different sizes of oko nígbà tó bá wá padà lọ́kọ gan ọkọ òun kò sí bó ṣe tó ó sì mọ wò pé kò ṣe náà ni. La ṣe sọ pé ẹ dúró yín fọ́lọ́run títí tọ́lọ́run fi ṣe ètò dáa ẹ bá sì mọ̀ pé òun fẹ́ mọ bọ́ sùn kó rè é fi ọ sincerely. Kò sí bàbá ìyàwó kan ní ìsìn tẹ́nìkan ní òun wá fọ́mọ rẹ̀ tí ó ní òun ò ní yọ̀ǹda ọmọ òun obìnrin sì pọ̀ tí ń wọ́kọ ẹ̀yin ó sì jókòó lálàáfíà ọkùnrin kan sì dé yóò lóun fẹ́ wá fọ́mọ yín nígbà tí ìsepọ̀ fẹ́ mọ́ bá dálé tó bá fẹ́ mọ́ bá dálé kò ní wálé wọn. Àwọn wá ṣe pé kínní jíórè èéfì ọ èyàn ó sì mọ lọ ó sì mọ wà ń bẹ́ ọmọ kò sì wà nílé ọkọ you are responsible n tá ń sọnù. Nǹkan tí ọmọ tó ṣẹlẹ̀ sí ọmọbìnrin yẹn ń ṣẹlẹ̀ sàn míì náà lọ́wọ́ báyìí. Ẹni tí ò sì fi ọmọ gbélé rẹ̀ èèyàn lè rè kíyàn látàrí wípé bóyá èèyàn wà ní relationship you can visit bẹ́ẹ̀ kì í ṣe pé ọmọ gbé bẹ́ẹ̀ permanently ẹlòmíì ti kó almost gbogbo ìdajì ẹrù ẹ̀dẹ̀lé ọkàn ò sì tí ì fẹ́ make up your mind pé the next time you are coming into that house you are coming there as a wife or never. Yes wọ́n ní she will cheat on him kí lẹ́ tí ò ní cheat on him. Nígbà tí mo ṣe bẹ̀rẹ̀ ṣe Samora talks yìí ní bóyá so many years sẹ́yìn yẹn a lady
said that ìgbà tó ń lọ síjọba sójà tí wọ́n máa ń ṣe march past fún àǹkàǹpù mo rò pé ló fẹ́ kan náà sójà wọn sẹ́ẹ̀sì mọ̀ pé àwọn sójà wọ́n máa ń ṣe drill wọ́n máa ń ṣe morning drill wọ́n máa ń stretch wọ́n máa ń ṣe exercise gbogbo ẹ̀ fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ àwọn tán bá keep fit ò lè ṣiṣẹ́ yẹn àwọn iṣẹ́ force àwọn uniform people yẹn wọ́n máa ń ṣe exercise wọ́n máa ń ṣe drill ṣe gbogbo ẹ̀ so o lè fi the rate tí veins àwọn yẹn fi tó fi stretch out tí vein wọ́n fi stretch you can't compare it with somebody who is just a normal civil servant tí kàn lè bí sẹ́wọ̀n sì dé rọ̀lẹ́ tó ṣe pé òun yí exercise ní tiẹ̀ so sójà tó fẹ́ oní okó ẹ̀ tóbi èmi ló dé tí sójà wọ̀ wá fi ọ sílé ń gbọ́ wá sí ìjọba tán tí wà àti sójà tẹ́ ríra yín mọ́ tó wá lọ fẹ́ one very young medical doctor simple guy tó jẹ́ mommy's boy kan tóun ọmọ ju kóra ṣe ìwọ̀n tágbára ẹ̀ ká kó sì mọ́ lọ lálàáfíà tó àmọ́ wá yín mú sí nínú pé kíní pé is that how your mates is that how they do it is that how they kíní kan and the man is complaining this is somebody tó ṣe pé ní he is so responsible he is a very simple person so child of God tí ó ráyè ojú ẹ̀ ò játa you keep on complaining mo ní òkè sójà tó wá rojọ́ sójà ń wà dá nísìn so ti fi ọ nísìn BJ Lady ẹ ṣé mo dúpẹ́ mà thank you for the roses so ti wá fi ọ o lè pàtàkì láìsí ẹni tí ò fi ọ above ẹni tó fi ọ torí gẹ́gẹ́ bí obìnrin ẹni tó bá fẹ́ yàn ọpọ́n yàn lé ni o ẹni yẹn ló kánú ẹ unlike ẹni tó ń lò àwọn tó ń lò ẹ tó ń dump ẹ this person honored you ni so kí ló wá míìsì tó ń pòǹgbẹ fún ẹni tí ò bóyá ló lè dán ọmọ yìí obìnrin tó fẹ́ ń kàǹpù kò dé batch by batch lẹ́wọ̀n NYSC gbogbo batch tí wọ́n ti lọ kẹ́yìn batch yìí tó dé ó mọ iye èèyàn tó ti fo kóńdó ń gbà náà ni so kí wá ní wàhálà tó ń darẹ̀ láàmú gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn wàhálà ní mọ́ fà bẹ́ẹ̀ ni tó ṣe pé kò ṣe kan rí ìgbò tó délé ọkọ ẹ̀ náà ló tó rè ṣe a mọ̀ pé we are in corrupt world but there are a lot of people keeping themselves tẹ́yìn gan ò lè ever mọ̀ torí níbi ayé lajú dé ìtọ́ bá jẹ́ virgin gan ò ní sọ wọ́n náná fún virgin sóògùn owó nísìn tẹ́ bá lọ́mọ tó jẹ́ ó ń dúró fọ́lọ́run àbí adult gan tàbí ìwọ gangan tó ń gbọ́ mi má sọ fún yàn bí wọ́n bá lóò ti ṣe ẹ̀ràn sọ pé ó ṣe ni má sọ nǹkan kan gan just be looking torí ní ìsìn gan èèyàn ọmọ who is who báyìí mọ́ gan ní ìsìn báyìí but it helps it pays maybe due to ignorance or deception you have lost your innocence you don't continue in immorality you don't need to continue in immorality abọ́sibọ́sí mi wà tí wọ́n ti rìn jìnnà tí wọ́n ti go wire tó ṣe pé oríṣiríṣi àwọn nǹkan ni pé kíní and the mistake happened from that very first day tó ti bẹ̀rẹ̀ nǹkan yẹn báyìí they were not able to do self-control again please mi wà bá ń tọ́ ẹ pọ́n ti marry rí bóyá bí ẹ̀ single mother tàbí ẹ̀ widow tó ń lost ọkọ wọn so àwọn yẹn lè máa compare and contrast because wọ́n ti marry rí bẹ́ẹ̀ wọ́n ti ṣe pé wọ́n marry rí kí wá lóde tó dúró ara àwọn premarital affairs tí máa ń fa gbogbo wa lánàá tó ṣe pé tó bá lọ́kọ tó wúlò tó wà responsible gan ojú ò níbi kan mọ́ so nǹkan tá à ń sọ nìyẹn àdé a sọ̀rọ̀ nípa yẹn náà ọkùnrin tí ó bá fi ọmọ bá gbé don't live with him máa relé yín tó bá nídìí rẹ yóò wá tọrọ rẹ lọ́wọ́ tí ó ní ọ́ simple then a sọ̀rọ̀ nípa àwọn narcissist yẹn sì rèé bí fídíò méjì láti ṣe lé lórí àwọn videos yẹn dẹ̀ long and they are very very well explanatory a dẹ̀ sọ pé àwọn narcissist nǹkan mẹ́ta ni study sọ fún wa pé máa fa narcissistic behaviour fún ọmọ àkọ́kọ́ environment London environment a rí parent child relationship over criticism or over pamper nígbà tá a bá over pamper ọmọ bóyá onìkan la bí bóyá onìkan lọ́kùnrin àbó onìkan lóbìn tán wá kẹ́ra that child will grow up to believe pé life is a perfect world gbogbo ntọ́mọ bá nídìí ìlànà provide ìfọ́mọ at times let the child know that what you desire does not you might not necessarily have what you desire at that particular time because gbogbo ntọ́mọ fẹ́ là ń provide ìfọ́mọ tọ́mọ dẹ̀ ti ń wà conscious of life ọmọ yẹn máa believe pé the whole world revolve round òun nìkan ni kò dẹ̀ ní mọ̀ wípé kì í ṣe gbogbo ìgbà èèyàn máa ń rí nǹkan téèyàn fẹ́
bẹ́ẹ̀ tí ọmọ bá ti grow láti máa rí gbogbo ohun tí ń fẹ́ ó máa believe tó bá níyàwó tàbí tó bá lọ́kọ ọjọ́ tọ́kọ ẹ̀ tó bá demand nǹkan látọ̀dọ̀ ọkọ tọ́kọ bá ní òsì yóò mọ bínú ni because ẹ̀kọ́ tẹ́ ti fi kọ́ ni pé everything tó bá ti fẹ́ lọ́ọ́ mọ̀ rí ilé ayé òde rí bẹ́ẹ̀ yẹn. Over pamper then over criticism nígbà tí ọmọ tó bá grow sí environment tó wà toxic the child is not trained with love. Show you what the child is not trained with love. Irú ọmọ yẹn máa wà bitter. Ó máa wà chronic. Á wà bitter sáwọn tó bá show love sí. Ìyẹn ó lè jẹ́ kó develop narcissistic behavior because we were told that narcissists were not born, they were raised. Wọ́n wà raised bẹ́ẹ̀ ni. Now, environment. Then another cause is genetics or hereditary. Some people, not many, some inherited that narcissistic traits. Only it can be inherited. Then eleketa is neurobiology. That is when there is a damage in the part of the brain that controls reasoning and behavior. You understand? So the neurotransmitter that will help them to process and interpret their behavior, that part of the brain is damaged. So, because we know that narcissists are mentally deranged people, these are the things. And tó bá dé dàgbà bẹ́ẹ̀ wọ́n sì gandan, wọ́n sì change, pattern wọn ò yí padà. Love bomb, devaluation, gaslighting, triangulation, abandonment, manipulation, those are the things. Wọ́n dẹ̀ ní double pattern. Ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí create awareness nípa wọn, somebody said ká má cast wọn mọ́, tá bá ti ń cast wọn, wọ́n change, wọ́n tó lo another style fáwọn victim wọn. But the narcissist does not have any other style. The only thing, that is the reason why everyone has to be sensitized. Pattern kan yẹn náà ní kò lè change because there are people tó yẹ pé wọ́n ti wà fixed in the memory, the world tó ti live. They create an imaginary future that will not exist. Their thought is like a mirage, a fake future. No man for victim one. You will be working towards that future, not knowing that that future can never exist. Because they won't be there for the fulfillment of that future. Ati narcissist, walk through the same purpose. You don't have the same purpose. Your own purpose is to have home, to have family, to raise good children. But the purpose of a narcissist is that he needed you for supply. He needed you to feed his ego. He need you to use you. Thank you for the cap, ma. The narcissist want to use you to fulfill the mirage, the imagination of the perfect world. Tó gbé kalẹ̀ síwájú. Kò dẹ̀ mọ̀ pé kò ní consider pé you are also a human being, you can flaw. Ó ní mo ṣe ń sọ fún wa wípé ara àwọn nǹkan tí máa ń mú kí ọmọ tí ó bá ti wà over pamper kó develop narcissistic traits nìyẹn. Irú àbá ìgbà tá wà léèwé tó bá pè Monday pé jọ̀ọ́ wọ́n ní asanwó kan o, wọ́n lè ní jó di weekend. Kọ́kọ́ lùbọ́ nìkan kọ́ lọ́mọ. Àbúrò ẹ̀ náà ní ìdí owó, ẹ̀gbọ́n ẹ̀ náà ní ìdí owó. Ó ní sùúrù di Jímọ̀. Tó bá tún ti di Jímọ̀, ó tún pè. Ó lè tún di next week kí ó tó send owó nsí ọ. Sùúrù yẹn ó máa wà. Bẹ́ẹ̀ ọmọ tẹ́ fún gbogbo nǹkan. Ngbọ́ bá dàgbà bí ṣe ló níyàwó ni tàbí tó lọ́kọ. Tí ọkọ rẹ̀ bá tètè fún ní tó fẹ́, ó lè máa fapá jánu. Jọ̀ọ́ ṣé nígbà tó wà nílé wọn, ṣé gbogbo tó bá béèrè lọ́wọ́ bá rẹ̀ ní bá rẹ̀ sáré mọ́ provide fún. Ṣé tó bá béèrè lọ́wọ́ ọmọ rẹ̀ ní mọ́ rẹ̀ sáré mọ́ provide fún. Kí lé tó fi wá feel pé ọkọ òun ò lè default by promising you something and kò ní come to pass ní time yẹn. Maybe it will be extended for certain days or certain months. Kíkiní yẹn tó ṣẹlẹ̀. You give room for anomaly. Bẹ́ẹ̀ ọmọ tẹ́ bá ti kẹ́rà láti ilé gbogbo tó fẹ́ lẹ̀ ń fún gbogbo kíní tọ́mọ bá ìdàgbà yóò gandan mọ́ ilọ́ ni. Gbogbo àwọn nǹkan yẹn is part of life. Bẹ́ẹ̀ àwọn narcissists, they want a perfect life and they needed you for supply. Láti jẹ́ kí perfect life yẹn káwọn máa rí maintain lọ. That is why they done a tún lọ mú ẹlòmíì, a tún take ẹni yẹn through cycle yẹn, a tún discard it because he's looking for a perfect world that does not exist. Perfect life will exist in anywhere. Kò sí ni. There must be something that you know that yes, this thing we are working on it, we want it to work for us.
but all lè mọ relate pẹ̀lú human being kọ́ ọmọ wá perfection. It will be a selfish act on your own part when you think the world is perfect and everybody must be perfect. Allow people to make their mistakes. It's part of life. Kì í ṣe pé wọ́n jókòó sínú àṣìṣe wọn mọ̀ wá ṣe lọ continuously. But nínú àwọn anomaly, nínú àwọn disappointment, nínú àwọn heartbreak, tá a bá ń rí ibẹ̀ náà láti máa ní agbára sí, ibẹ̀ láti máa gbọ́n sí. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ti jẹ́ kó yé wa pé the world is a perfect world, ẹni tó bá flaw báyìí, you use that flaw against them. That is the reason why narcissistic people, àtọkùnrin wọn, àtobìnrin wọn, they can never have long relationship with people. Èèyàn kan sọ pé àwọn kan they've been together for, is it 33 years? Wọ́n ní wọ́n wá fẹ́ pínyà. Kí ni ìtumọ̀ yẹn? Wọ́n ní it could be 33 years of narcissistic abuse. It could be 33 years of torture. It could be 33 years of wickedness. It is not how long but how well. Ẹ̀yin lè feel pé àwọn tán ti manage ara wọn fún 33 kí lè tán fi fẹ́ pínyà. How sure are you pé their emotions were connected for that 33 years? Mo ní video woman kan máa post ẹ̀ lẹ́yìn show yìí. She said after 3 weeks tóun ti ṣèyàwó wọlé ni devaluation ti bẹ̀rẹ̀. A bride of 3 weeks lọ́kọ òun sì ti bẹ̀rẹ̀ sí devalue òun títí tóun fi lò 33 years pẹ̀lú rẹ̀. So you cannot say because people are staying for a long period of time so wọ́n ríra wọn manage, wọ́n ní some narcissists don't divorce. Of course, Sherry, even if the victim want to go, àwọn victim tó ń jìyà jù làwọn tó ti bímọ rẹpẹtẹ fún àwọn narcissist. Tó bá yẹ pé relationship ni tọ́lọ́n tiẹ̀ tó bọ́ ọjọ́ tó yẹ pé love bombing stage yẹn ló ti mọ̀, kò sí tó dà yín pọ̀, kò tí ì sí nǹkan kan, you go in peace. Bẹ́ẹ̀ tó ti marry wọn wọlé tàbí tó ní long relationship with them, tó ti bímọ kan bí méjì bí mẹ́ta fún wọn, kì í ṣe break loose ìbáwọn. That is the reason why láti mọ́ sọ pé ọkùnrin tóbìnrin kan bá fi ilẹ̀ ṣèwádìí kó tó torí bọ̀. I'm telling you, ọkùnrin bá dáa, ọ̀dà o kò dá o, ntí ó bá dúró sì máa dúró. A lot of people that are staying together, they are staying for different reasons. That is the reason why wọ́n lè láwọn kan ṣe 100 years anniversary kó wá gbẹ́ lómi lójú sánlẹ̀. But that is the reason why ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń ní perfect relationship yẹn, wọ́n máa ń rí àwọn tó ní problem yẹn bí aláìmọ̀ọ́ṣe. Tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, àwọn tó ní ṣòro, they might even be stronger than ìwọ gan. It's because you don't go through the kind of challenges táwọn go through. So narcissists are mentally deranged people. Read more about them, know their tactic, know them when they are around you, and fi wọ́n sáàyè wọn. Don't be emotionally attached to them. Don't have anything to do with them that will affect your emotion. Yes, we talked about narcissists. Àwọn fídíò yẹn dẹ̀ wà explanatory, ó wà lórí gbogbo pages and platform mi. Then the next thing tá sọ̀rọ̀ nípa ó ní pé a rí ọkùnrin kan níbi tó ti kó ẹrù wá sí ọ̀dọ̀ ibi tí ìyálé ń gbé, tó fẹ́ kó ẹrù ìyálé jáde láti kó ẹrù ìyàwó kékeré wọlé. Ṣé rí fídíò yẹn, mọ́mí Juliana, àwọn ni wọ́n ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa fídíò yẹn some weeks ago. Wọ́n kàn fẹnu sọ ni, wọ́n dẹ̀ show mọ́tò pick up náà fi kẹ́rù, but it was alẹ́ àná mọ́ ẹ̀ní náà tó post the whole video. Mo dẹ̀ sọ síbẹ̀, mo ní tí ìbá ṣe poverty àbí àwọn nǹkan tó jẹ́ pé bí ìgbà téèyàn bá mẹ́tọ́, kò sí ọkùnrin tó máa sọ wípé òun fẹ́ fẹ́ ìyàwó tí ò ní mú ìyàwó yẹn rìn jìnnà lọ sínú ilé ibòmíì, tó máa wá ṣe kíni, tó máa wá lọ mú táwa lọ kẹ́rù ìyàwó kékeré wá síbi tí ìyálé ń gbé. Then ìwọ tó náà jẹ́ tó jẹ́ ìyàwó kékeré náà tó fẹ́ lọ ṣe ìyàwó kékeré, ṣé ìwọ náà lò lọ ni? Ṣé ò lò lọ ni? Because that video, I see it as a show of shame. Show of shame lèmi rí sí. O lè dédé múyàn wá ibi tẹ́ni ẹlẹ́ni ti ń gbé. According to that story, because mommy did interview with that woman, the man has gone for so many years o. Kódà wọ́n nílé ibi tí ìyàwó kékeré yẹn ń gbé tó rẹ́ǹtì, ilé yẹn náà jọ ní bàbá yẹn kó lọ tán jọ ń gbélé mi rẹ́ǹtì ń bẹ̀. Ìgbowó lè ń díù tán ló tó ń kó bọ̀ bí. Ṣé rí, nobody knows the reason why the man has chosen another woman. We were not there, they will only tell us stories. But tó bá jẹ́ pé yà náà ló fi ùpá kọ̀ọ̀kan fi ń jẹ́, kì í ṣe gbogbo èèyàn ló ní àkọ̀yà. Ifun àtọkùnrin àtobìnrin, tán bá na obìnrin bì kan tán fìyà jẹ, tí ò bá ní àkọ̀yà lọ́wọ́, ó lè mọ́ lè kúrò nínú ìyà yẹn. Owó ó wà lára àkọ̀yà.
tó bá sọkùnrin náà lóbìnrin bá ń fìyà jẹ tó o bá ti lè ní owó lọ́wọ́ o ò lè rí ìyà yẹn kọ̀ wàá máa jẹ ìyà yẹn lọ ni. Torí gbogbo àwọn tó ń sọ pé you don't know what happened. Of course we don't know what happened, but we saw the video tá a bá rí náà la fi máa sọ̀rọ̀. What the man did is very wrong, irrespective of irú èèyàn tí ìyálé yẹn ò bá jẹ. Ìyálé yẹn ò bá jẹ yàn burúkú jù bẹ́ẹ̀ lọ, kò síbi tán ti ń ṣe láti lé èèyàn kan jáde kẹ́lòmíì wọlé. Wàá gbé ẹlòmíì yẹn rìn jìnnà lọ bòmíì ni. Yes, níjọ́ ọ̀tọ́láyé ti dáyé, even àwọn tí wọ́n fẹ́ wọn jọ sínú ilé kan mọ̀gùn tí wọ́n máa ń gbé tira wọn níbẹ̀. Nọ́mbà fẹ́ ní èsè nọ́mbà túláàsì tó o bá mọ̀ pé obìnrin ìyàwó lọ fẹ́fẹ́ kò sẹ́ni tó ní kọkùnrin má fẹ́ yàwó by virtue of logistics ọkùnrin míì ní ìdìyàwó kékeré, ṣùgbọ́n ìyàpọ̀ ẹ wo ni ìwọ náà tó fẹ́ lọ ṣèyàwó kékeré ń bì kan o gbúdọ̀ jẹ́ni tó nǹkan ti tó tán. Most àwọn ìyàwó kékeré mi wà hàn gan ti nílé tiwọn hàn gan wọ́n ti get to that stage in life tó ti ṣe pé even bọ́kọ ò bá fún wọn ní worry. Bẹ́ẹ̀ tí bàbá yẹn wá ṣe is a show of shame pé bí ìgbà pé kò sí bíbò àṣírí. Torí njọ́ aláyé ti dáyé ìyálé ló yẹ kó máa tọpasẹ̀ wọn lọ pé ibo ló lọ sápamọ́ sí tán wà bóun lé mọ́. So for him to now kẹ́rù padà wá bẹ́ẹ̀ ó fi hàn pé bí tán lọ yẹn ò gbé wọn. Kò gbé wọn ni rárá tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tó o bá fẹ́ kọ̀yà tó bá lóbìnrin kan fìyà jẹ ọ fẹ́ kọ̀yà o gbúdọ̀ ní akọ̀yà lọ́wọ́ wàá ní owó lọ́wọ́. Dẹ́ẹ̀dì ìwọ ìyàwó tó fẹ́ ṣe kékeré. Èmi ò mọ tí máa ń ṣàwọn mi. Ẹ máa ń feel pé bóyá anyway bóyá yín tẹ́ ẹ máa ń believe pé àwọn ìyàwó kékeré òun ọ̀dọ̀ wọn lọ́kàn kówó sí. Ẹ ti feel pé bóyá torí owó náà ṣe lọ ọbẹ̀. Torí if not bó lo ṣe nílé o lówó tó rẹ̀ lè fi gbalé kódà bó tí ìkọ́lé ti ẹ gẹ́gẹ́ bí obìnrin o gbúdọ̀ lò lọ tó fi lè gbalé kó stand on your feet. But you cannot do that one. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ń kẹ́rù ẹ kiri lọ léyàn kan. Ṣé wọ́n lè gbà kan lé ọ jáde fẹ́yàn kan? The fact pé wọ́n fẹ́ ọ léyàn gan kò tí ì tán nínú ẹni yẹn. Ká mọ́ tí sọ wípé wọ́n wá ní kẹ́nìkan jáde tó o bá ìsùnnú lé wọn kàn sùn bẹ́ẹ̀ ọ̀rẹ́ jí lájú lé ọ̀run ni. Ẹ mọ̀ jẹ́ káwọn ọkùnrin máa fẹ̀mí yín wéwu. Yes, ìgbà tó bá ní kẹ́nìkan jáde fún ẹ kí wọ́n wọlé wọ́n fẹ̀mí ẹ wéwu ni. So ohun tó ṣẹlẹ̀ nínú fídíò yẹn is very very wrong. Ọ̀rọ̀ǹgì. Akíndúró Ọmọ́tóyọ̀sí mo ní at times by virtue of logistics at times it's not every time. Mi sọ wípé generally nígbà míì a man might need to have wife. Are you getting me? But it must be a man who is ready financially. The woman tó lọ fẹ́ náà gbọ́dọ̀ wà okay. Ẹ ṣeun lé elevator. Okay, kí lẹ rí sí ẹni tó fẹ́ yàwó for years tó jẹ́ pé òun àti ìyàwó yẹn probably wọ́n ti wà separated. Wọ́n dẹ̀ bẹ́ẹ̀ kò gbọ́. Tẹ́ni ẹni ilé yóò sì lè máa yàlè kò lè máa sleep around. Even our Muslim friends wa àwọn tí wọ́n lè láwọn fẹ́ ṣe súnà bẹ́ẹ̀ àwọn Christians kì í kalẹ̀ sí nínú agenda àwọn right from day one pa àwọn fẹ́ yàwó méjì. Frustration ni wọ́n ti most Christian men fẹ́ yàwó. Go and ask. Ẹnìkan ò dẹ̀ lè níyàwó sílé kó wá mọ́ bẹ́ẹ̀ nìkan sùn níta kó mọ́ ṣàyè bẹ̀ tí ò bá ti lè fẹ́ kó lọ bá yàwó ẹ̀. Yes, àwa náà là ń sọ bí má fi rẹ̀ bo promo fọ́ tí ò bá ti lè fẹ́ kó lọ bá yàwó ẹ̀ tí ò bá lè fẹ́ yàwó méjì tí yàwó ẹ̀ ò dẹ̀ fẹ́ mọ́ kó lọ divorce ẹ̀ kó fẹ́ kó mọ̀ pé wọ́n nìkan ló kù bẹ́ẹ̀ tí ò bá lè divorce ẹ̀ tó bá lè fẹ́ méjì tó dẹ̀ lè ṣe kejì tó lówó lọ́wọ́ tó oníṣẹ́ lọ́wọ́ kò sí tó burú bẹ́ẹ̀ but the man too must be ready to make sure that he gives you a life tí ò ní tìyálé lára kò lè kó ẹrù ẹ wá síbi tí ìyálé ń gbé. It is not done anywhere. It is not done anywhere. It is not done anywhere. Only you always balance your show and I love it. I'm a broadcaster and I'm amazing. Ó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ worú bàbá Ọdẹ́yálé tí ìyálé rẹ̀ tó lé jáde ní age of 82 years pẹ̀lú urinary catheter lára bàbá yẹn. Ṣé tí bàbá yẹn bá fẹ́yàwó at some point in his life ṣá sọ pé ó ṣèkà
kò ṣe ká ó protect ọjọ́ alẹ́ ni Ọlọ́run má fi wá ráre car wash ni bàbá yẹn lóhun sùn bàbá tó ṣiṣẹ́ láyé gọ́vnọ̀ Jákàndé Lagos ìgbà yẹn náà ní bàbá yẹn ti ṣiṣẹ́ tán ló ṣiṣẹ́ kan pé gọ́vnọ̀ ìgbà yẹn rí pé iṣẹ́ yẹn dà ó wá nìkan lọ head iṣẹ́ kan Sókótó láyé ìgbà tó yẹ pé 2020 naira ní biggest denomination gbà yẹn wọ́n ní kò tí ì sí 50 naira gbà náà bàbá màmá send owó 30,000 20,000 ẹ mọ iye tí àwọn owó yẹn jẹ́ nígbà yẹn ni but lónìí wọ́n jẹ́ kí bàbá rí lédè sí yes so if by virtue of any reason you think you want to have wife you must be ready ẹ rí pé mo sọ sínú fídíò yẹn pé tí ọba sòwò kinní kan máa ń rẹ níní dáadáa ẹ̀yin ìyàwó kékeré ẹ má jẹ́ kẹ́nì kankan fẹ̀mí yín wéwu tó bá ṣe yàrá kan ń lo ní lọ́pọ̀ owó ara ẹ̀ rè mọ́ gbé bẹ́ẹ̀ tó bá ti Ọlọ́run nọ́mbà fẹ́ ní èṣe nọ́mbà túláàsì ṣùgbọ́n gbogbo àwọn ẹrù tí wọ́n kó sínú mọ́tò píkọ̀pù náà bá mattress ó ń dun ṣíà tó ti bàjẹ́ náà ni wọ́n kó bẹ́ẹ̀ náà ni wọ́n pè lẹ́rù ìyàwó kékeré tí wọ́n kó bọ̀ ẹ sì mọ̀ pé Ọlọ́run mọ́ ní jẹ èmi ò fi hù pé ẹni ọ̀ngá ìṣolóòrùn as a matter of fact even kó ṣe wípé ìyáálé yẹn òun ló lórí gbogbo àjẹ́ ìlú wọn ntọ́ fẹ́ nìyẹn ìwọ lọ fẹ́ so ìyáálé rẹ ni ọ̀ lè sọ wípé kó jáde nínú ilé fẹ́ nìkan kò possible àwa náà là ń sọ bí pọ́kùn ìbá fẹ́ yàwó you don't own a man has a mind of his own he has his brain to think he knows what he wants o lè lé òdì o lè lé claim léyìn lórí but when it comes to material things properties tó bá dibi téèyàn ń gbé pẹ̀lú ọmọ rẹ̀ o lè kúrò ńbẹ̀ even ní abẹ́ òfin gan o lè kúrò ńbẹ̀ you can decide láti lọ lo kó ẹ fẹ́yàn míì because okó yẹn ara ẹ ló wà obìnrin ò lè gbé sínú ògò ìwọ ló mọ nítorí tó fi lọ bò míì tó ráwọn kan ní ẹ ìyá yẹn náà ó ṣòpó wà troublesome so tẹ́yìn bá jẹ́yàn tó jẹ́ pé lẹ́yìn Holy Spirit ẹ̀yin lẹ tún gentle jù kẹ́ẹ̀dẹ̀ mọ́ gbé kẹ́nìkan wá dé pẹ̀lú ọlọ́pàá kó lóun fẹ́ evacuate yín jáde nínú ilé tẹ́ẹ̀bà troublesome tẹ́lẹ̀ ẹ lọ borrow troublesome lọ́dọ̀ àwọn tán ni yes ẹ máa lọ borrow troublesome yẹn from àwọn tán ni house for two it depend on ṣe é rí sà àwọn time immemorial táwọn mothers wá live together ó ló fa witches and wizards ìgbà náà ẹ rí high rate of witchcraft láyé àtijọ́ ni ẹ rí high rate of witchcraft látijọ́ ni despite àwọn grandmothers wá live together it is still no good ẹ rẹ́ni tó fi nǹkan sí ṣí àti ìdí rẹ̀ jẹrà kú ẹ rẹ́ni tó sọ fún pé kó ṣọ́ra fún igi ni wọ́n ní ó jẹra fún igi ó sì wò pé òun òkùnkùn ṣiṣẹ́ sọ́ọ́mẹ́lì òun yìí sì fi igi dáná orí pákó ló sún nídìí igi pákó báyìí ló sún ibi èrìgì ẹ̀ báyìí èrìgì yẹn wúwúwú ń gbọ̀ yáná gbé lọ hospital ó padà kú ni igi náà sì ríran sí pé kó ṣọ́ra fún kó sì wò pé òyìn kúkú jókòó abẹ́ igi kò sì sí igi ọdún wájú ilé ọdẹ bíi pé igi òwò páhùn òyìn sì yìí fi gbogbo ara ṣe pé bóyá òyìn ṣiṣẹ́ sọ́ọ̀mẹ́lì pé ìran fèkì ni ó ń rí ẹ dákun sórí pákó náà ìṣègi igi náà ni nígbà tí ọ̀fọ̀ kàn sí ẹran mélòó ló sì ń jẹ tó wọ́n máa fi gìtà yín àìmọye lóríṣiríṣi àmọ́ ẹni téèyàn ọjọ́ gbé àwọn míì gan wà báyìí tó ṣe pé bóyá ọ̀rọ̀ gist kan ní ọkàn sọ tí ọkàn rẹ́rìn tó rogún ògbọ̀ tí ó rò pé bóyá ń bára wọn sùn ni ó lè máa ṣe pé people they will just start behaving like a mentally deranged person so kóníkálùkù rìn jìnnà wọ́n lẹ́lòmíì lè má ní owó to collect house for two it depends on how he does have ability to control his first and second kìnìkan ẹni tí ò bá ti lówó àti gbalé méjì kó má fẹ́ yàwó méjì kó má manage ìyálé ẹ̀ lọ bẹ́ẹ̀ ni gbogbo wa la mọ̀ pé there must be a reason why the man left even kó ṣe pé oògùn nìyẹn fi fẹ́ lọ gan tó bá yá oògùn yẹn ó kà lójú ọkùnrin hùn ó lè má sọ oògùn ó lè ṣe wípé bóyá nǹkan kan ní máa ṣẹlẹ̀ tí wọ́n máa sọ fáwọn ìyàwó kékeré ìyàwó condition níyàwó kékeré second third wife always come with condition la ṣe máa ní tí condition yẹn ò bá sí ń bẹ̀ mọ́ ó ṣeé ṣe kí ọkùnrin yẹn kó ṣe kí ni kó abandon rẹ̀ àwọn obìnrin míì wà tó ṣe wípé wọ́n mọ̀ ṣagídí ni wọ́n mọ̀ ní ọkọ lára kódà mo rí ẹni tí wọ́n yàn ọba ìlú ó yan àwọn ìjòyè pàtàkì méjì pẹ̀lú ọ̀pá àṣẹ pé kí
lọ rèé bẹ̀ kó padà sọ́dọ̀ ọkọ rẹ̀ kódà kò dá kábíyèsí lóhùn níbi tí wọ́n bẹ̀ dé tí wọ́n tún lọ tí wọ́n ọjọ́ tọ́kọ ẹ̀ fẹ́ yàwó báyìí ìjọ yẹn ló kó padà ìdílé. I'm telling you lẹ́ni tán ti bẹ̀ tó bá ìlú bẹ̀ tí jòyè bẹ̀ tí kí ló kọ̀ kí ló ṣe fún ọ kí ló ṣe fún ọ ó nínú ẹ̀ tí ẹ̀ bí òun ni kíní kan tí ẹ̀ ń ṣe kíní kan ni kò tí ẹ̀ fẹ́ anybody lésì for years ni o ẹ̀ sọ ọdún kan ọdún méjì o ńjọ ọkọ ńjọ so àwọn obìnrin míì wà tán bá rí competition bẹ́ẹ̀ yẹn wọn ò ní ṣe normal whichever way whichever thing nǹkan tọkùnrin yẹn ṣe nínú fídíò yẹn ọ̀rọ̀ ń gì ẹ wá lọ mọ́tò èèbó tó ṣe gan ọ̀dà mọ̀mọ́ ẹ wá fi ń kẹ́rù bọ́n mattress ó ń dun ṣí àtàyè ẹ̀ ti já ẹ wá ń kó bọ̀ yóò tún fi hàn pé kò sí bíbú àṣírí níbi tán lọ nìyẹn ọkùnrin tí ò bá lówó lọ́wọ́ kò lè kọ ìyà lọ́dọ̀ obìnrin bó ṣe jẹ́ nìyẹn wọ́n ní if you no get money why you get strength for two wives of course tó o bá ti lówó lọ́wọ́ obìnrin á fìyà jẹ bó ṣe jẹ́ nù o sì ní rí ìyá gbọ̀ndànù lábala tọkùnrin n tó ṣe fún ìyá wọn dáa ìyá dẹ̀ ń sọ nínú fídíò yẹn pé wọ́n fáwọn níwèé kóòtù wọ́n fáwọn ní kóòtù ọ̀dà kankan ẹ̀kàn déédéé ẹni wọ́n mọ kẹ́rù jáde it is not done anywhere ìtọkọnu so wá rí tìwọ ìyàwó kékeré ẹ̀jẹ̀ ń já yín tán sórí tó bá fi ọkùnrin tó sì mọ̀ pé ọkùnrin ó ti níyàwó rí either counterfeit or genuine tí registry bá ń bẹ lọ́wọ́ ìyàwó òun certificate registry kódà kí ọmọ jọ gbé sórí inú ilé tí ó fi ọ sí náà kódà kó ṣe ẹgbẹ̀rún máìlì nílé yẹn fi jìnnà sí tìyálé ǹjẹ́ ọkùnrin bá kú wọ́n evacuate ẹ̀ kúrò ní ilé ni o sọmọ pé fẹ́ kàn tẹ́lẹ̀ di moment ìyálé ti mọ̀ pọ́n ti níyàwó ìrònú kọ́kọ́ wọn ó kú ní ọmọ gbà kó lè gba gbogbo ogún torí many of them wọn ilé ẹlẹ́mìí ìdáríjìn wọn èé mọ nǹkan táwọn ṣe tíyàwó mi fi dé even kó ṣe pé ó kọ́lé mi fún ẹ tí ò bá ti fowó kọ́ ẹ̀kọ́ ilé yẹn that house belong to ìyálé even kọ́ mọ́kọ́ mr and mrs tó bá so kọ́ ara ẹ̀ gan lọ́kọ́ sí mr xyz orúkọ ara ẹ̀ lọ́kọ́ sí ìwọ lọ sí ìgbébẹ̀ kódà kọ́ bẹ́ẹ̀ gbẹgbẹ̀rún ọmọ ẹni tó ní certificate registry òun ló ní ọkọ lábẹ́ òfin dóò kò sọ máa lè lábẹ́ òfin àwọn ọmọ ní ẹ̀tọ́ sí ogún bàbá wọn ìwọ ló lẹ́tọ̀ọ́ because you are not a legal wife now káwọn ọmọ tó rí justice fight níbi nàìjíríà dé dúró ìbọn bá ń jáde ní ìsìn tó ń lọ tiẹ̀ jẹ́jẹ́ tẹ́yìn kan déédéé wá bọ́ tó gbé gbàdú fún ọgbòlà tó o bá lọ rìpọ́ọ̀tù assault tó o bá ló lọ o ò lè rí justice ìwọ ganan máa tì mọ́lé ẹni tó gbọ́ lójú ni wọ́n sì lẹ̀ that's Nigeria ni mo ṣe sọ fún ẹ pé ìwọ tó bá fẹ́ lọ ṣe ìyàwó kejì lọ wo gbogbo àwọn tó máa ń ṣe ìyàwó kejì àwọn celebrity ni tán gan ló lọ tó ṣe pé tí gí bá dá tẹ́yẹ fò ebi ò lè pọ́n ṣùgbọ́n tó bá ti fi òpó òní ló lọ ó rè fẹ́ bàbá kan tó ti dàgbà tíyàwó rẹ̀ fi gígbá lórí ọwọ́ àfi ọ̀tán ọwọ́ àṣẹ gbogbo wa mọ̀ ọ lọ lẹ́kan wá ń gbé bẹ̀ ó wá lòun lòun kọ́ léhùn yọ́yọ̀ lẹ́nu wo ẹnìkan kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ìjọ́ kẹrin tó ti kú náà tó sẹ̀ sọ fún second wife ẹ̀ kó ti kú òun sì ń expect ẹ̀ pé ń bọ̀ wá lọ́dọ̀ òun voice note ẹ̀ ń bẹ lórí fóònù mi I'm telling you ó ti kú wọ́n ti sin dàárọ̀ ìkọ́ ọmọ bí wọ́n sin sí ìyẹn gan ó para nǹkan tó ń pa woman yẹn lẹ́kún they didn't tell her anything until they came to come and evacuate her from the house àbúrò ọkọ ló pè pé ẹni yìí báyìí mọ̀ kú òtútù rẹ̀ sì mú ìyá yẹn dè ní ìdí sí mo ṣe ń sọ̀rọ̀ this happened recently so mọ̀mọ́ fọkàn sí nǹkan ẹni tó bá wáyé mọ́yà tó wá property mọ́yà kì í ṣe ìyàwó kékeré kò ní lè ṣe ìyàwó kékeré but if you are the type tó ṣe páyé ẹ simple ìwọ náà ní tiẹ̀ olówó tiẹ̀ níwọ̀nba bí wọ́n bá fún ọ àgógó lá bí wọ́n sì fún ọ àgógó tẹ̀tẹ̀ ṣùgbọ́n kó fíì pé inú ilé ìlọ́run gbé ìwọ lọ ní àfi tí yìí ti àkọ́kọ́ ohun tí ò bá fẹ́ bọ́ fáìtì ẹ̀ mi ìdẹ̀ tí ìróbìnrin tí ò ní bọ́ fáìtì ẹ̀ yóò fẹ́ kó kúrò láyé fóun gan ni so orí inú ilé yẹn tó bá ti jẹ́ ọkọ ọkùnrin lọ́wọ́ àbẹ̀ ìyáálé lónìí lọ béèrè làbí òfin bó ti wà nù so kó tètè mọ̀ bẹ̀mí náà mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìyàwó kékeré wọn ìsan tí wọ́n máa ń ranjú mógún wọn ìsan tí wọ́n máa ń ráàyè wọ́n fún mi wọn ò fún mi tòrọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn náà máa ń ló lọ irú àǹtí bọ́lọ́ mi Èkìtì ní ìsìn oníyàwó kékeré lò ṣé ìyẹn gan sí ológun tiẹ̀ rí ilé rẹ̀ gan tí ń gbé ni ìyẹn bá wá ní wọn ò fún yóò lé ẹ̀rákùn sí yóò gbélé méjì pọ̀ ni àbá mẹ́sì àìgbé àbá àǹtí tí wọ́n ta sọ tí wọ́n ṣe ṣóòbá yẹn àbí yẹn náà ni wọ́n ní fún ní nǹkan so ẹ̀rí pé àwọn ti gangan tó tán láyé ara wọn ọ̀pọ̀lọpọ̀ ìyàwó kékeré míì wà tó ṣe pé inú ilé ara wọn lọ́kọ yẹn gan ti máa bá wọn tó sì máa pín oorun fún wọn
ṣùgbọ́n tó bá jẹ́ ọmọdé tó lò lọ tó ṣẹ̀ṣẹ̀ jíǹdì orí ẹni tó sì kàwé kan dàbí alára tó ní bísínẹ́sì kan dàbí alára tẹ́nìkan wá ní òun fẹ́ fi ọṣẹ ìyàwó tó wá rò pé ẹ̀ ń ṣe bó nílé ìwọ náà wá ń gbénú ilé òun tí wọ́n bá poison ẹ̀ lé lọ́hùn tó wá kú sílé rẹ̀ ẹ̀wọ̀n ni wọ́n gan máa kú sí torí ara ilé lọ́hùn òní náà fún ní nǹkan jẹ ọlọ́run gbọ́ bí òsìkú ọdún ẹ débi kí wọ́n tí ọmọ ẹ̀wọ̀n níjọba mi kanlẹ̀ báyìí wọ́n evacuate ẹ kúrò nínú ilé ni bẹ́ẹ̀ ni torí ẹni tó ní registry òun ló lọ́kọ ẹni tí rẹ́ni yóò lórí TikTok wọ́n ní polygyny is not for pure people of course so bó ti jẹ́nu níwọ ìyàwó kékeré tó sẹ́yìn fi mọ́tò pick-up kẹ́rù ẹ wábì kan ó ṣúọ̀ pé ìwọ gan o ò tí ì tòlé ọkọ lọ yàtọ̀ fún pé èèyàn jẹ́ ìyàwó kékeré gan àti ìyáálé àti ìyàwó obìnrin tí ó bá níṣẹ́ lọ tí ò lè dára ẹ̀ bọ̀ kò tí ì ní ìdí ilé ọkọ sincerely kè ní ìdí ilé ọkọ tí ò lè dáwó ná lápò rẹ̀ tí ò lè dá bùkátà kò sí tó lè dá gbọ́ ò lè dówó lé san má jẹ́ kọkùnrin kankan wá kátì ọ́ especially ọkùnrin tó bá ti níyàwó má jẹ́ nìkan kan wá kátì ọ́ nú ilé rẹ̀ tí ó bá ti lè fi ọkọ lọ bá yàwó ẹ̀ ẹbọ ló fẹ́ yàwó rẹ̀ ń tọ́ fẹ́nu nọ́mbà tó múnú tiẹ̀ kó pẹ̀lẹ́ yes àwọn ọkùnrin míì sì máa ń wà tó jẹ́ pé wọ́n máa ń sọ fáwọn ìyàwó kékeré pé bọ́tà àwọn bá kú gan tó bá ní ọmọ wà buyẹ̀pẹ̀ má fagídí lọ́bẹ̀ torí gbogbo nǹkan tí ó ní ìdí wọn ti yọ̀ǹda rẹ̀ fún un bẹ́ẹ̀ ni nǹkan tó dùn wúmà yẹn jù nìyẹn tó ń sunkún sí voice note pé wọn ti ẹ̀ jẹ́ kóun pay ẹ̀ ní last respect kóun ti ẹ̀ buyẹ̀pẹ̀ sí lójú pẹ̀lú ọmọ ródóródó tóun bí fún kó ti ẹ̀ buyẹ̀pẹ̀ sí bàbá rẹ̀ so bí ti rí nù yọba ní ọpẹ bí ti rí wá bí ti mọ rí nù níwọ kọ ta tètè láti ẹ báyìí kọ gbọ́ tó bá wọn ló yà mí lẹ́nu of course yọ support yẹ ọfọ okọ ara ẹ sí kálukú ojú ọkọ fàdà ẹ ṣùgbọ́n pé lọ́kàn mi kò tiẹ̀ lè kọ́ Mr and Mrs fún ọ náà because o lè bí à Mrs o kàn lè máa jẹ́ orúkọ yẹn culturally o lè jẹ́ lórí ìwé torí tó bá fẹ́ jẹ́ Mrs orúkọ yẹn lórí ìwé you have to go to registry tòró ṣe newspaper àwọn newspaper ó gbé àwọn kinní kan ó print ẹ̀ jáde àkó limited wọn change of name tá a máa ṣe ó ṣe ó sì ní ilé ṣètò because you can't go to court kọ́ tètè láti ẹ̀ báyìí ní ìsìn ṣùgbọ́n tó ọ̀bà máìdì kò sí problem because à ń jókòó kan àjókòó kan gan náà èmi ò fi gbogbo ara rí sí ó kọ tó bá bu kálukú ló lè máa jẹ́ káwọn mọ́ jókòó bàbá wọn kí wọ́n náà máa jókòó bá rẹ̀ ṣùgbọ́n tó bá ti mọ̀ pé láǹkẹ́rù ẹkú òǹbì kan náà máa lọ bí ìyáálé ń gbéhùn orí ọwọ́ ọ̀yún ló sì wà gbígbẹ̀ bá ń tan rẹ̀ jẹ ni kí náà sọ ń bí. Irrelevant is wọ́n ní man is creation of man and not God, hence the absence and irrelevance of marriage in heaven. No, God created it o bàbá Ọlásùpọ̀, God created it. The only thing tẹ́mi kàn rò ní wípé ohun ayé náà ni analogy yìí mi bóyá mi understand it. Wọ́n ní marriage is the creation of man and not of God. It is the creation of God. It's not the creation of man. It is the creation of God. Bóyá ká ẹ send request ká ẹ explain kan tell me. Ọlọ́run ló create here. I need the absence and the relevance of marriage. It is. I agree with your second sentence. Pé it is relevant in heaven because Jesus fúnra ẹ̀ náà sọ pé men and women of this age ló marry. Pé in heaven we don't marry. That is acceptable because bẹ̀kẹ́ wá sọ pé it is of man not of God. No, it is of God. Ọlọ́run ló ṣe. Ṣóyè wá bẹ́yẹn bẹ́ẹ̀ nígbà tí àwọn èèyàn bá fail in their obligation ìní mọ́ jẹ́ kó look as if wípé is not real. It is real. Yeah, báyìí nísìn. And the fact that it is not relevant in heaven, the only thing that is relevant in heaven is our salvation. Then àwọn míì dẹ̀ wà bẹ́yẹn tó jẹ́ pé if they didn't take another step, they will lose their salvation. Imagine ẹni tí ó fẹ́ yàwó tí yàwó rẹ̀ ò wà tí ò dúró tí ò kì í gbà fún tó wá lọ ń kóbìnrin irú yẹn is doing fornication, he is on his road to hell. Àwọn tó ń bá sùn kò fẹ́ wọn kò tọrọ wọn kò dáórì wọn ṣebí nínú bíbélì ṣebí dáórì lákà owó orí ló wà nínú Bible
tó bá dẹ̀ ti yọ̀ǹda èèyàn wọ́n yọ̀ǹda èèyàn. Nígbà tí Dina tí Ṣékèmù rẹ́pù Dina a rí wípé àti Ṣékèmù àti bàbá rẹ̀ gan wọ́n wá túbá lọ́dọ̀ Jacob, wọ́n wá bẹ̀bẹ̀ pé kán dáríjì àwọn, pé kán dákun àwọn ò fẹ́ kán bùn àwọn, kán fún àwọn níyàwó yẹn ní Dina. Wọ́n dẹ̀ fún wọn, wọ́n dẹ̀ ṣe fún wọn yẹn wọ́n ní káwọn náà máa ṣe circumcision bíi tàwọn, wọ́n dẹ̀ gbà. Láti jọ́tá láyé ti dáyé obìnrin ní olóore ṣe orò lé ọkọ rẹ̀, but this time around àwọn ọkọ gan náà gbà láti máa kọlà, láti máa circumcise gẹ́gẹ́ bí àṣà àwọn Israeli, àṣà àbí tán ti lọ fẹ́yàwó wọlé, even though àṣà àwọn ìyàwó ni wọ́n ṣe, obìnrin ni wọ́n ń ṣe àṣà ilé ọkọ, but here the uncles they agree pé àwọn ò ṣe, for us to know pé wọ́n dìídì wọ́n fẹ́ Dina, wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ bó tiẹ̀ jẹ́ wípé she was violated, but wọ́n tọrọ dáríjì and her parents released her. Àwọn tí wọn ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn tó ṣe pé wọ́n fẹ́ wọn dáadáa correctly náà ni àwọn parents wọn release wọn la rí, kò síbi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbéra wọn lọ gbéra wọn rè tọ́ bọ̀wé. Nevertheless, whichever one téèyàn bá ṣe, just make sure that the life you are living is not against God and your salvation is intact. When everything created by God has remained the same and good for ages, marriage are never the same. Marriage are never the same because of the people inside it. So yẹn yín sà, torí àwọn èèyàn méjì tí wọ́n wà nínú rẹ̀ lóyún ní òjò remain the same. That does not mean that God is not the one who originated it. Bẹ́ẹ̀ ni Prince Adesoye, bẹ́ẹ̀ ni God is the originator, God ló originate. Ọlá pé bóyá tó ti ń ṣẹlẹ̀ làwọn ṣe wò pé it's not. When we make statements, we must back it up. There is no backup to the fact that it is a man-made. There is no backup. It is God-made. It is an institution tí Ọlọ́run fún rẹ̀ gbé kalẹ̀. Bẹ́ẹ̀ni àti yín tá wà nú ẹ̀ bàbá ṣe lò ní, bàbá ṣe lo institution yẹn ni. Téèyàn bá lóun fẹ́ mọ̀ ní ayé spouse òun lára, result ìnilára ọmọ àárí. I'm telling you, àwa la kàn make it look as if wípé ṣẹ́rí, that's why we are having too much problem. A fẹ́ perfect world, a fẹ́ perfect life. A ti gbàgbé pé two people tán wà involved yìí, they are imperfect people. Narcissist ó wà nínú wọn, àwọn tó ní character flaws wà nínú wọn, àwọn alágídí wà ń bẹ nínú people that are made up of even church. Àwọn míì gan wà tán jẹ́ religious leader tó ṣe pé narcissist ni wọ́n. How can somebody survive with that type of person? Ẹ wà everlasting nìkan jọ mọ́ wà. People are dying prematurely. So at times we must give room for anomaly. We give room for, allow people to make their mistakes and correction will happen. Ẹlòmíì dá wà bẹ́yẹn tí ò ní gbọ́ correction, tí ó ṣàránṣọ pé n tóun máa ṣe yẹn lòun máa ṣe. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ìwọ tó jẹ́ pé ìyàwó kékeré ni ọ lò lọ. Kì í san owó robo 30 days make one pay o, ran owó gidi. Àwọn tó bá ló lọ́wọ́ ìṣe ìyàwó kékeré, most ìyàwó kékeré tá a máa fojú burúkú wo ọ̀pọ̀lọpọ̀ àwọn gánjìyà ẹlòmíì rè ná mú yà ni, but many of them wọn ilé sọ̀rọ̀. Mo ti ń wò pé bóyá one of these days láti ẹ̀ ṣe show fáwọn ìyàwó kékeré kàn náà ti ẹ̀ wá kán wá explain, kán wá narrate ordeal wọn, you know, kán ti ẹ̀ bí ó kẹ́ pa àwọn èèyàn fẹ́ jáde náà ni, because most people tó ń pe àwọn níyàwó kékeré gan online gan àwọn ayé gbógun tì wọ́n ni. Torí àǹtí Bọ́lá ń sìn ọjọ́ tó sọ pé ìyàwó kékeré lòun làwọn èèyàn ti ń ní lára tán drag ẹ̀. When you make sure the life you're living is perfect, life itself is not perfect, so we cannot expect perfection in people. So ìyẹn fún ti ọtí ń kẹrù town, what is not good is not good. Torí mo rí comment tán kan ní even the woman is troublesome. Even tí ó bá troublesome in that scenario, then it means she's not a human being. Dédé evacuate èèyàn náà lé. Kódà ó ṣe landlord and tenant relationship, kéèyàn jẹ́ landlord èèyàn lówó, kó wá ní okó jáde, yóò kọ́kọ́ fún 3 months ultimatum kó fi wálé mi. Tí 3 months ń bá pé tó o bá ní tí ìrìlé, wọ́n tún fún ọ another 3 months ni. Tó o bá wá lọ náà wà ní kánrè tilẹ̀kùn pa kí wọ́n fi kọ́kọ́rọ́ tìkùn tàbí kí wọ́n rè kẹ́rù ẹ̀. Wọ́n kọ́ fún 6 months notice náà.
yóò kọ́ fún 6 month notice wọ́n lé dédé ká mọ́ kẹ́rù ẹni ẹlẹ́ni jáde embarrassment nìyẹn. So bó ti jẹ́nu bó ti ìwọ tó sì jẹ́ kékeré má jẹ́ fẹ̀mí ẹ wéwu láti sọ pé dandan kó rọ̀dọ̀ ìyálé. Ayé àtijọ́ yẹn ṣe fi wé sí ni wọ́n ní that man is wicked, very wicked, very wicked. Kò ní bíbọ̀ àṣírí ni wọ́n lòun ló wọ wine yẹn, wọ́n lòun ló wọ wine color. Ṣé àmọ́ pé èèyàn pọ̀ nú fídíò òun ọlọ́pàá méjì kan ìkan náà woman kan tó náà wọ bí white báyìí tó slim tó ń sọ pé off that camera àtàwọn bàbá kan náà bóyá bàbá àdúgbò nu àbọ̀n tí ẹjọ́ kó wá kẹ́rù then ìtọ́ wá wọ wine tó wọ wine tó dà ń polo glasses tó fa bí kíní portfolio kékeré lọ́wọ́ wọ́n lòun gangan ni ọkọ màdámù yẹn wọ́n lè tó wọ wine yẹn ni tó ṣe wọ́n dà. Ó bá ti mọ̀ pé ẹni ọ̀fẹ́ ò ṣe pé kíní pray kọ́ Ọlọ́run ó bless ẹ kó olóòlọ́ kì í ṣe dandan ni kó ọ̀rá lé fún obìnrin dandan ni kó ṣe pé kíní o lè rẹ́ǹtì ilé. Bẹ̀ntà gbọ́ ni wípé ilé tí ìyàwó kékeré rẹ́ǹtì ni ó ń gbé wọ́n wá lówó lé ti díù ìyẹn wà rówó lé ń san mọ́. Bí yín ló ṣe wò pé kí ló wọ́n mọ rẹ́ǹtì ilé sígbà tó nílé àná ọba ti kúkú mọ́ wulẹ̀ gbèrú ìgbésẹ̀ àwọn in the first place. First cornerstone, good evening jare. So that is that about that. Then àwọn fake pastor mo ní beware of fake pastor. Fídíò kan tí mo post láàárọ̀ níbi pastor kan ti ní olóńpá ìyá àwọn olóńfàdúrà pa kì í ṣe pọ́ lájẹ̀ ṣùgbọ́n mọ́ rojọ́ jù. Please ma, we like everything you are doing. Ẹ ṣeun sà mo dúpẹ́. Ẹ dákun ẹ jọ̀ọ́ irú ẹni tó lè sọ irú ọ̀rọ̀ ṣé ẹ mọ̀ pé àǹtí ẹ máa ń tú lẹ́nu èèyàn ló ń fàdúrà pààyàn kan even though èmi mọ̀ pàdúrà rẹ̀ kọ̀ lọ́pàá yáhùn àdúrà rẹ̀ tí ò lè ṣe ń jì èèyàn tí ò lè yí ẹni padà sí mi. Tó bá tiẹ̀ jẹ́ pé ìyá rẹ̀ máa ń rojọ́ òun náà èèyàn rí ti ẹjọ́ ńlá tọ̀dọ̀ ìyá rẹ̀ tó rẹ́jọ́ tiẹ̀ náà alásọjáàmù ni. Ńgbà tó wá sọ wípé ní ìwọ ni wọ́n máa yá tiẹ̀ ẹjọ́ tírù yẹn tó bá sọ fún àwọn mẹ́mbà rẹ̀ pé àjẹ́ ìyàwó ẹ àjẹ́ lọ́kọ ẹ àjẹ́ ni ìyá rẹ̀ ṣé àwọn pọ̀ mẹ́mbà wọn bìlífù rẹ̀ they will just believe him. Àìmọye ọkọ tí wọ́n ti sọ pé àjẹ́ ìyàwó tó náà ti rè dálé ara ẹ̀rù àìmọye ọmọ ṣé ti ẹ̀rí èmi lọ́rẹ́ mi kan tó ṣe pé nọ́ọ̀sì ni ọ̀rẹ́ mi o gbogbo wa la sì mọ̀ bí ìyá rẹ̀ ṣe struggle láti tọ́ jáde school of nursing débi pé àwọn aṣọ tó quality ìyá yẹn á tà ní nítorí pé kọ́mọ ìsàlọ̀ iléèwé ọmọ jáde iléèwé àmọ́ bí tó ti rè pàdé pásítọ̀ kan pásítọ̀ ń bá lájẹ́ ń yẹ pé so olúwa ní kó mọ̀ fún ìyá ń lòwó mọ́ ntọ́lúwa wá sọ ni pé kóun fún un ní ọmọ òun kan kó train ní ọmọ ìjáde tó bá ti wá train ní ọmọ òun tán ìyanu ńlá kan wà ṣẹlẹ̀ Ọlọ́run wà sílẹ̀kùn ògo bí sáà ṣe ń tọ́mọ ń lọ́nu bí ṣe ń tọ́mọ ń lọ́nu ńgbò tó bí tọ́jú ẹ̀ tọ́mọ wá school of nursing sáà ti ẹ̀mọ̀ bóyá dùn àyà lọ Ọlọ́run sáà gbàdúrà àyàhùn bójú ọmọbìnrin ṣe ṣínú pé abẹ́ ìwà àgbà ni Ọlọ́run mọ̀ ṣe ní ọmọkọ́mọ ládùúrú ìyà tí ìyá ń jẹ wọ́n wá ń sọ̀rọ̀ ń fọ́mọ ìjọ náà mo ní ṣé wò rí pé pastor gan la jẹ pastor gan ni àjẹ́ now he is the witches and wizard here because ibi tó ń dùn tí àlàáfíà wà tí wọ́n lọ de wúro tó lọ domi omi kíkorò síbẹ̀ oníyà ọmọ ńlá jẹ́ pẹ̀lú ìyá tó jí wọ́n bó wá jàjẹ́ kò ti ní pọmọ rẹ̀ jẹ́ kò ti ní lọ double cross ẹ̀ kọ́ mọ́ parí school nọ́ọ̀sì lọ́mọ ti wà UK ní ìsìn ẹ̀sìn mọ̀ pẹ́sẹ́ nọ́ọ̀sì wọ́n tà náà lú èbó kó tó wá di pé ṣẹ̀ṣẹ̀ ń rán èèyàn lọ ọbẹ̀ ìyá rẹ̀ after tó ti abandon ya for so many years. Iṣẹ́ bí tán pastor mo ríran sí ọ pastor mọ́ sẹ́nu sincerely tó bá ti yàtọ̀ sí pastor Bible pastor ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe Bible ṣùgbọ́n pastor mo ríran sí ọ mo sì sọ jẹ́ ọlọ́jọ́ mẹ́jọ kan mo wá gorí òkè mo gun pẹ̀tẹ́lẹ̀ mo wá rí ìwẹ̀wẹ̀ odò kan mo wá ṣe máa mú eré ní ìtí ẹ̀ lè kù sí nítorí wọ́n bá ń bọ̀ lápá tó ń gbà pátá sí mi ò èmi àti wọn àìrẹ́ kọ́ni tó bá ti yẹ lọ́rọ̀ Ọlọ́run kò sí nǹkan mìíràn apart from the word of God tó jẹ́ lamp unto our feet mo ríran sí ọmọ lálàá sí ọ̀hún èmi ò rí sí so fake pastor irú àwọn pastor na dem when you see them you know them ẹjọ́ sẹ́ńgò wá ní ẹni ẹlẹ́ni kú nísìn sáyé tiẹ̀ náà wá ti dá bóyá ibi ṣọ́ọ̀ṣì ibi tó ti ń sọ̀rọ̀ bóyá pè sí ni ó lè má jẹ́ ṣọ́ọ̀ṣì ẹ̀ bó bá tiẹ̀ wà jẹ́ ṣọ́ọ̀ṣì ẹ̀ gan ṣé that is the highest oríire téèyàn lè ṣe láyé ṣé o ní the peak of oríire in this life
Is that the highest oríire that somebody can do? Láti máa sọ orú ọ̀rọ̀ yẹn pé òun ló ń pọ̀ tá àyà tóun. Ẹ ráyè imagine ẹni tó lè sọ orú yẹn lórí pẹpẹ yóò ti kó àwọn èèyàn ṣìnà gan sà. Yóò ti kó àwọn èèyàn ṣìnà jù. Sincerely, ó ti máa kó wọn ṣìnà. So please let us beware of them. Àwọn ọmọ lálàá sí ọmọ ríran sí ọmọ sàsọ tẹ́lẹ̀ sí ọyìn. Let us beware. Let us beware so that ibi tó ti ń dùn kò ní dàmbàrú. Mi wá bá tó ṣe pọ̀ rẹ̀ ni. And don't think that ti ń bọ̀ rẹ̀ wọ́n bọ̀ ti pẹ́. And God is helping them. Ẹnìkan kàn dédé akànlẹ́ nìkan kó o mọ́ bá rìn mọ́ ọ̀rẹ́ burúkú ni. Na so you go just separate yourself. Tí ó dẹ̀ jẹ́ pé ẹni yẹn kì í ṣẹni ibú tó ṣe pé pásítọ̀ gan lè yan bú. That's why I say many of them are narcissists. Wọ́n á lé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gidi kúrò lára rẹ̀ so that wọ́n á mọ̀ pé ò ní support system kankan mọ́. They will be able to control you. Please, let us beware. Then èyí tá a tún sọ̀rọ̀ nípa tó jẹ́ the last but not the least ó ní increase in content creators and monetization. Gbogbo alamọ MC Noboto Sombo tá a bá dẹ̀ mọ̀ page name kan èèyàn kan ló ń jẹ́ bẹ́ẹ̀ lórí cyberspace. Ìmọ̀ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn nípa content creation, bọ́ọ̀ náà ṣe lè make owó, bọ́ọ̀ ṣe lè ṣe content, bọ́ọ̀ náà ṣe lè ní page. So wá ló ń jí láàárọ̀ yìí ló ń rí voice note kan, mo ti gbé voice note yẹn sórí page mi. Ẹni yẹn wá ń sọ fún pé MC abeg no dey cast all this monetization updates, no dey cast am again. Make we dey chop am low key. Pé kó jẹ́ káwọn ọmọ jẹ owó yẹn ní low key. Kó má sọ fáwọn èèyàn mọ́, kó má cast update yẹn mọ́, kó má educate àwọn èèyàn mọ́, kó jẹ́ káàkàn máa náwó òun, káàkàn máa make owó òun. Ẹ wá béèrè wípé nítò pé ṣé kò ń act according to that voice note àbí kò mọ̀ dẹ́ni yẹn lóhùn. Èmi wá sọ pé I disagree with that voice note. We will continue to educate people on content creation. Share content creation. Even if you educate the whole world, 1,001 people that will not do content will not do content. And if you didn't educate people, 1,001 people that will come. Irú àwa kò sẹ́ni tó ginger àwa. We started because we wanted to create awareness. And it becomes real. Ọlọ́run sì sọ di gidi. Nobody, there was no kò tí ẹ̀ sẹ́ni tó mọ̀ pé yóò tẹ̀ wá nítumọ̀ gan báyìí. I'm telling you. So, but now it has come, and I believe that it is one of the way out. It's not the whole way, but it's one of the way out. I'm telling you, cyberspace has made a whole lot of people relevant. Ẹ wọ́n ọmọ kékeré tí ń kọrin bí àwọn áńgẹ́lì tó ń kọrin bí àgbàlagbà yẹn. Look at that little girl. If not for tó bá jáyé àtijọ́ marketer promoter igbá kan àwo kan tiẹ̀ tó gbé kí bí kẹsẹ̀ tiẹ̀ tó dórí igbá gan yóò ti ṣe wàhálà. Mélòó la fẹ́ sọ nínú àwọn oore tí ó educating people. Ẹni tó sọ̀rọ̀ bí selfish person change me. It doesn't reduce me. It doesn't reduce me. Ó ní ẹ mọ̀ gógóró pátá wá ti wá mọ̀ gógóró àlákẹ́ ìbálákẹ́ wíwọ̀ òun olódò ra bàtà. Ogun èṣù ẹ ti rí pé yóò gan ọ̀rẹ́ ara rẹ̀ fà. So content creation is good, and we keep educating people, we keep telling people about it, we keep encouraging people. Tẹ́ bá rẹ́ni tó mọ̀rọ̀ sọ tó dẹ̀ wà talented tó dẹ̀ ní ìmọ̀ ká educate. Ẹ wo orú rédíò boy yẹn gẹ́gẹ́ lòun àtàwọn bọ̀dẹ́ ń ṣeré tó dẹ̀ ń káròyìn fọ́ní ìròyìn. Alhaji dẹ́rì through this cyberspace náà ni kéèyàn kan wá ní please don't tell people in tó bá mọ̀ tó bá educate àwọn èèyàn ọkàn dédé tan kámẹ́rà ǹjọ́ kan ló kàn rí pé nìkan ti ń ṣe that which you don't want to teach people yẹn somebody else will teach people. Wọ́n ní I saw it this morning, thank you for what you say about it. I am not a content creator but I love you how you said your word. Ẹ ṣeun Madam Mojísọ́lá Ọmọbọ́láńlé. Ẹ̀mí Michael ẹ ṣeun. Tó bó ṣe jẹ́ nìyẹn, we keep educating people. Ṣé ẹ̀dẹ̀ rí MC Noboto Sombo yẹn? He educates people.
page ẹ̀ sìn over 1 million ló ti wà ń bẹ̀, over 1 million people. Ṣé ẹ dẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ tí guy yẹn fi send the voice note yẹn ni pé ìgbà tí monetization ti dé Nàìjíríà, estimated revenue ti reduce. Kì í ṣe pé bóyá ó fix sójú kan. Views tó ní tó pa $100 láwọn ìgbà kan. Tó bá fẹ́ pa $100 sí, you have to work times 2. You have to have times 2 or more of that view, which is not bad. Ṣé rí Ọlọ́run ló ní kíkiní ìyá máa dé. Kò ní jẹ́ pé ẹnìkan ní wàhálà about it. Kì í ṣe pé ó ń disturb wa. Tẹ́ni tó follow mi tó bá wá follow yín kò ní kẹ́ni yẹn kúrò lọ́dọ̀ mi. Tẹ́ ẹ bá dẹ̀ kíyèsí gbogbo wa follower kan ni gbogbo wa ń lò. Ẹni tí ń follow mi ó follow Madam Mewolaka, ó follow Madam Adeza, ó follow Iyalaje, ó follow Joyce blog. Gbogbo àwọn èèyàn tí máa ṣe show tẹ́ rí comment ẹnìkan bẹ̀, tẹ́ lọ wo show ẹnìkan tẹ́ tún lọ rí comment ẹni yẹn bẹ̀. Yes, follower kan ni gbogbo wa ń lò. So tẹ́ bá ṣe fídíò tí mo bá bá yín share ẹ̀ pé help me to follow this so and so person page, is láti mú kí ayé dùn fún gbogbo wa. It doesn't reduce me. It doesn't reduce you. TikTok education tí Jekadi ṣe. When Mr. Jekadi did that TikTok education about going to 2 years now, ọ̀rẹ́ mi kan náà ni wọ́n sọ fún mi pé Star Bosede ẹ mọ̀ lórí TikTok ẹ mọ̀ lórí TikTok ẹ rí bọ́n ṣe máa gift fún wọn ẹ rí gbogbo ìgbà yẹn. I don't know about TikTok. Mo dẹ̀ ti grow Facebook mi, èrò ti pọ̀ ń bẹ̀, YouTube náà èrò ti pọ̀. Mo kàn déédéé lọ sí TikTok níjọ́ kan mo dẹ̀ rí bọ̀dá yẹn tó ń educate àwọn èèyàn pé when you are doing live stream they run you gift, this is how to collect your money. Olo educate wa nípa Payoneer. Payoneer yẹn èmi gan ti ní lórí phone mi. Bẹ́ẹ̀ mi tí rí set up, bẹ́ẹ̀ àlàyé yẹn yé mi. Èmi gan ò tí rí set up tí mo ti fi educate àwọn èèyàn. Táwọn mi ti set up ẹn tí wọn. Torí code kan wà tó yẹ kán send sí SMS mi tí n lè rí code un. But mo feel pé bóyá network ni. So code yẹn ni ò jẹ́ n tí rí ṣe. Bẹ́ẹ̀ mi mo ti kọ́yàn tóun dẹ̀ ti rí ṣe tó ti set up tiẹ̀. Àsàtìgbà tèmi ò tí rí set up bẹ́ẹ̀. Mo ti learn procedure yẹn gradually ní gbogbo ìgbà yẹn. Mo dẹ̀ fẹ́ lè sọ pé many gift tí mo ti gbà gan tó jẹ́ pé you know all these gifts tó ń run fún wa yìí, TikTok has a way to convert it to some dollars for you. So mo fẹ́ lè sọ pé the higher amount tí mo ṣì gbà jù ní gbogbo ìgbà yẹn on cyberspace was on TikTok, and it was courtesy of that Mr. Jekadi. Ó kàn ṣe show tiẹ̀ ni. You ask him question, he will respond to you. So ó jẹ́ nǹkan tó dùn mọ́yàn nínú. So ohun tó wá send voice note pé abeg no cast this thing, tán bá sọ fóun ṣóun máa mọ̀ ni. Tó bá tiẹ̀ jẹ́ pé èèyàn kan kọ́kọ́ ló sọ fún un bóyá nǹkan déédéé bẹ̀rẹ̀ náà ló dẹ̀ work out fún àwọn app yìí, àwọn kan náà design ẹ̀. Àwọn tán design ẹ̀ ò bá design ẹ̀ ṣé wọ́n máa rí lò ní. Ó ní láti pé àti MC yẹn o àti gbogbo àwọn online coach, online educators yìí àtìgbà tó ti ń educate àwọn èèyàn ní gbogbo ẹ ti fọ́ká ló ti rí pé àwọn Dangote ṣé wọ́n máa ń sọ àṣírí owó wọn ni, ṣé bí they are billionaires, why can't you just allow us to be doing this thing low key? No, we have to. This is nǹkan tí àwọn òyìnbó ò ní nìyẹn tí ìlú wọn fi ń dá, tówó wọn fi ń dá. Nísìnyí tá bá sọ pé now this is $100 now, $100 ní báyìí nísìn. Ṣé ẹ lè fi owó yìí, ṣé ẹ lè fi wé 100 naira ti wà níbí? Ṣé ẹ lè fi wé our own 100 naira in this place? Bí mo ṣe mú lọ́wọ́ yìí is 153,000 because dollar as of today is 1,530. Tí n bá fún mọ́là lówó yìí 150,000 àti 3,000 ni ó fún mi. Àwọn ìlú èbó yìí èèyàn náà ni wọ́n gbé bẹ́ẹ̀. We are all homo sapiens. Homo sapiens ni wá, human being jọ ní gbogbo wa. But ní táwọn ṣe tí ìlú wọn fi dá, jẹ́ kí n jẹ ní, jẹ́ kí n jẹ òun ní, kò sí àdánìkan jọ pín níbẹ̀. Kò sí pé may we dey chop am low key. Tí Ọlọ́run bá bless èèyàn, tí Ọlọ́run kẹ́yàn, you don't have to reveal your source of your source of strength to people. Come on, ọ̀rẹ́ bàjẹ́. But when it comes to content creation, kì í ṣe pé èèyàn expose sí ara èèyàn. Because ọpọlọ tẹ́ni ó fi ronú òun ló ní, ẹnu tí ó fi sọ̀rọ̀ òun ló ní, device tí ó fi ṣe fídíò rẹ̀ òun ló ní data rẹ̀ tí ó rà.
What is my own? Even tí n bá ní mo fẹ́ ṣe content creation education, mo wá charge àwọn èèyàn pé okay, everybody pay this one so amount tó bá san fún mi yẹn owó energy mi tí n fi kọ́ wọn ni. The fact still remain that nǹkan tí n bá educate wọn fún will be with them for everlasting. We have always been doing this content creation education. Ẹ bá lọ wo page mi, how to set up your monetization, the things that you need, the documents you need, gbogbo ẹ̀yẹn yẹn láti fi educate àwọn èèyàn wa. And all this thing, God is helping us. So I disagree with that voice note. We will keep talking about it. I understand the way estimated revenue to slash, which is not too bad. It is not too bad. At least fún oníkan láyé àtijọ́ tí ò sí monetization Nàìjíríà yẹn, mọ̀ tó ju wa èèyàn ti gba odidi page lọ lọ́wọ́ mi rí títún lérí mọ́ mi gbà náà. Lágbúrò sì fi yàn ṣe kíní náà ni ó sì ṣe advert gbà yẹn tí wọ́n ṣe show tí wọ́n bá fẹ́ ṣe monetization kó wá pé sàmọ̀ páwà Nàìjíríà kò sí monetization tó sì tá a sì jọ sọ percentage táì mọ́ pé kíní tó sì di rántó eré ni mo pè kó tó di pé Ọlọ́run ní kí wọ́n gbé wá Nàìjíríà náà. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má jẹ́ kí àjòyè àdáni kan jọ pọ́n ilé kọ́yàn ní content creation ní ìsìn kọ́ wá ní kí n yá lọ́pọlọ mi ọpọlọ rẹ̀ ní èrònú. Ẹ wo gbogbo àwọn comedian yẹn a mọ̀ wo comedy wọn a mọ̀ gist ẹjọ́ ẹni tó bá fẹ́ wọlé ẹ send request o gbogbo àwọn tá a ti sọ̀rọ̀ ń pa yìí. If you have one or two things or contribution to say, please call in. Gbogbo àwọn point tá a ti sọ̀rọ̀ lé lórí yẹn, anybody that you think you want to call, ó yẹn tí ẹ ti sọ gan láti ìgbà tí mo ti sọ̀rọ̀ àwọn fake pastor yẹn kí n tó bọ́ síbi content monetization yẹn ló ti yẹ kí n sọ. So on TikTok you can call in, Facebook, YouTube. Tẹ́ bá dẹ̀ feel pé ẹ lè send request lórí YouTube and Facebook, ẹ lè wá send request in TikTok. I'm live too, the same name náà mò ń jẹ́ lórí gbogbo platform mi. So that is it. Content creation has come to stay. And even tí page yẹn gan ò bá tí dé stage monetization, you can launch a product. Like me, I advertise for companies. Àwọn Landless Homes and Properties, Oyomode Alternative, different companies tá ti polówó fún. All these ìpolówós, they are not free. And why do they bring it to us? Because we have traffic. Aláwọn èèyàn, and the audience. So even if blue app or red app or black app or green app did not pay you, your audience alone is enough for advertisement. I do business. If not for pé ibi tí mo tí àwọn ọjà mi wà ibẹ̀ kọ́ ni mo wà ń sìn. Mo ti já bail jumpsuit play suit nínú ilé mi rí tó yẹ pé bail yẹn ò lò 24 hours tí mo fi tà tán, and I make my money, make my profit online bí náà ni. There are a lot of businesses you can do. Tó bá ti jẹ́ olóòótọ́ tó ní integrity, people will patronize you. Only the word wife was not used by God during creation. It was used by Moses, a man like us. Hey, yo, me, Baba Ọlásùpọ̀. Bóyá kẹ́ send request kí n gbé yín wọlé. The fact that that word was not used by God does not mean God does not originate it. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nǹkan tí a bá mọ̀ pé yóò ṣera wa láǹfààní, mi ní ká expose ṣọ́ọ̀ṣì agbára wa fún yàn o. Torí téèyàn bá expose ṣọ́ọ̀ṣì ibi tó jẹ́ agbára èèyàn fún yàn, ẹni yẹn lè lọ ba bẹ̀ jẹ́, ó lè lọ gbẹ̀yìn bẹbọ jẹ́ nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́mi rí ni. Ṣóyè wa bẹ́ẹ̀ yẹn, téèyàn bá lose guard, téèyàn finú èèyàn tán, téèyàn wà faithful síyàn, ẹni yẹn lè téèyàn wà open síyàn, ẹni yẹn lè lọ gbẹ̀yìn bẹbọ jẹ́.